mo mà kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tó ní o nínú abala lérèfé láti bẹ̀rẹ̀ wa lákọ̀ọ́kọ́ nínú ìròyìn tákọ̀ọ́kún máa mú wa sétí gbọ̀nyìn àti ojú òran yín gbogbo ayé tó ti ń béèrè lọ́wọ́ wa wípé kí ni ọ́pdéètì lórí ti Ọba Orile-Ifo sán ti padà sán ti gba béèlì wọn ṣé wọ́n ti padà sórí àpèrè mo ní kámọ́rì ni Paul wí arákùnrin ló wà ń fún wa lọ́pdéètì mo ní ó dá n ó wàá sọ fẹ́yìn tèmi èmi kọ́ ni mo ní ìròyìn eléyìí jẹ́ àkọ́kọ́ gbọ̀nà torí n ò fẹ́ rìpọ́ọ̀tì tí mi ò mọ̀ ń pa rẹ̀ ṣùgbọ́n èmi náà mò ń jẹ mí lọ́kàn láti mọ kí ni ọ́pdéètì lórí ọ̀rọ̀ Ọba Orile-Ifo yìí àti ìsọ pé ní tí arákùnrin fẹ́ sọ pé bẹ́ẹ̀ náà ni o àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n lọ́pdéètì fún wa ẹgbàá gẹ́gẹ́ bí outsource news ẹ bá ń tẹ̀sí ilé agbára. wọ́n ní kí kábíyèsí ó máa lọ lé wọ́n ní kábíyèsí ò gbọ́dọ̀ rìn dérègbèrègbè ààfin wọ́n ní táwọn bá rí kábíyèsí nílẹ̀gbèrègbè ààfin suspensions táwọn fún lóṣù mẹ́fà ó máa di permanent ẹ ti rí pé kábíyèsí ti wọ́ ga o kábíyèsí ti wọ́ ga o the funniest part ni pé kò sẹ́nibọ́dì tó fẹ́ associate ara ẹ̀ mọ́ kábíyèsí báyìí torí pé kí ni kò sẹ́nibọ́dì tó fẹ́ jẹ́ kán rí òun as hooligans tí kábíyèsí ń lò láti máa dàlúrú láti máa tẹ gbogbo àwọn èèyàn lójúmọ́lẹ̀ bàṣàbàṣà so nígbà tí kábíyèsí fi lè bẹ̀rẹ̀ wọn láti ìbẹ̀rẹ̀ case wọn àti open case wọn kábíyèsí kò tí ì ní àǹfààní láti lè ṣàlàyé ara ẹ̀ dáadáa bọ̀ nígbà tí kábíyèsí lè fẹ̀wọ̀n bẹ̀rẹ̀ kéèsì báyìí ibi tí kéèsì yìí ń lọ ò yé èèyàn o ibi tí kéèsì yìí ń lọ kò yé anybody ṣùgbọ́n wọ́n ti fi kábíyèsí lẹ̀ fáǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ nípa bí kéèsì yẹn ṣe ń lọ tó wọ́n ti fi kábíyèsí lẹ̀ ẹ̀sọ́ kábíyèsí ti padà jáde lẹ́wọ̀n bọ̀ ohun tó wà ń bẹ̀ ni pé wọ́n ti fi òfin de kábíyèsí wípé àwọn ò gbọ́dọ̀ rí ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibẹ̀ yẹn so àwọn human rights activists dẹ̀ ti dìde wọ́n ní pé dandan wọ́n gbọ́dọ̀ permanent kábíyèsí pé kò gbọ́dọ̀ kò ń sọba mọ́ wọ́n gbọ́dọ̀ permanent ẹ̀ so ibẹ̀ yẹn gángan láti sọ orí èèyàn tí kábíyèsí yẹn jẹ́ fún wa ẹ jẹ́ á máa ṣe sùúrù I used to say this times without number. Gbogbo alágbára ẹ máa ṣe sùúrù. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ máa calm down. A mọ̀ pé lágbára ń tòótọ́ but ẹ máa calm down. Wọ́n jẹ́ káwọ́ mọ̀ pé kábíyèsí ajagun gbalẹ̀ ni kó tó di kábíyèsí. Wọ́n ló tó bá ṣe mọ̀nàmọ́ná yóò gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ kò dẹ̀ sí tó ṣe yóò tún tẹ́lẹ̀ díẹ̀ ní station. Ẹ ti understand? Wọ́n ní yóò tún tẹ́lẹ̀ díẹ̀ ní station. Ńlápá rẹ̀ ká allegedly wọ́n lọ ká DPO tó wà ní Ifọ̀ nígbà yẹn wípé àti gbogbo àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ń sìn báyìí apá commissioner Ogun State wọn lápá àwọn òkà kéèsì yẹn mọ́ wọn lápá àwọn òkà kéèsì yẹn ẹ ti understand so ìgbà kan ò láyé gbó ìgbà kan ló jẹ́ pé tẹ́ ẹ bá pe commissioner kan pé hello ẹ bá mi detain ẹni báyìí I'm not saying it directly mo kàn sọ pé mo kàn express pé bẹ́ẹ̀ sí lágbára tó ń gbà yẹn wọn ní yẹ̀yìn lóhùn rẹ̀ wò ń sìn báyìí wọ́n ní gbogbo agbára ó dàbújá àtọ̀dọ̀ àìjì ní gbogbo authority ti wá ń sìn ẹ rí nǹkan báyìí so ẹ ti rí ibi tí kéèsì ń lọ wọ́n ní tó bá pe commissioner lásán wọn lè yẹ̀ lóhùn rẹ̀ wò ń sìn báyìí commissioner wa ń sọ fún ẹ pé kò ságbára lọ́wọ́ àwọn àti òkè ní agbára tí ń wá you see ìgbà kan ò láyé ṣe sùúrù tó bá lágbára mọ̀ kó lágbára ń tòótọ́ bọ̀ calm down. ó dá àwọn náà lẹ́ti gbọ́ yan ẹja tún sáré dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọmọ Ifọ̀ ó lọ́mọ Ifọ̀ lòun ṣùgbọ́n ó ní ẹ̀yìn ọba lòun wà tó ń wo ó ní bàbá tẹ̀ ń wo yìí ó ní sọfíọ̀ ní ó lóun àtọ́bàjọ́ ń jẹ ní ó ní wọ́n ti jọ ń jẹ nídà kọ́ńkọ́ tẹ́lẹ̀ ó ní wọ́n ti jọ ń gbé nǹkan ti jọ ń ganú sí i níkọ̀kọ̀ kó tó wá di pé ọ̀rọ̀ bẹ́yìn ó ní ta ló wà ń bẹ́ ń gbàna mọ̀ ní lẹ́yìn ọmọ Ifọ̀ tí gbogbo ọmọ Yorùbá tá ń gbèjà yín tá ní irú ọba tẹ́ ẹ ní yìí kì í ṣe irú ọba tó tọ́ láwùjọ ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. What's up guys? Káàárọ̀ kásán ìkúrọ̀lẹ̀ kálẹ̀ níbi kíbi tẹ́tí ní àǹfààní àti máa gbọ́ mi tẹ́tí wo fídíò yìí onílàákàyè èèyàn ni kó dúró kó gbọ́ ohun tí mo fẹ́ sọ onílàákàyè èèyàn ni kó wo fídíò yìí tó ní ọpọlọ o. And that issue of Ọba Orile-Ifo and bàbá tó ń fọ́ létí tẹ́ ẹ bá wo fídíò yẹn dáadáa ẹni tó bá wo fídíò yẹn dáadáa onílàákàyè èèyàn tó bá wo fídíò yẹn nǹkan tó ń ṣe ní fídíò yẹn ó jọ yé everybody. Wallahi, I'm not here to judge anyone because that video the kábíyèsí was ẹ mọ̀ bí kẹ́hìn máa báyọ̀ ṣe tẹ́lẹ̀ kẹ́ni wàá máa bọ́ opponent ẹ ṣe you know how you gonna feel ẹlẹ́ran ara everybody so pọ́ndé para yẹn àwọn lè inspire àwọn lè normal thing tí yóò bá ń bínú ẹni tí ò ní kankan tí ò ń ṣọba gan de para sí gòkè normal thing ni kọ́ máa tẹ̀kọ̀ gbọ́dọ̀ tẹ̀ ń gbé I'm not here to judge anyone onílàkà ìyọ̀nì ẹ lọ́wọ́ fídíò yẹn di bàbá bàbá máa sọ̀rọ̀ bàbá ní ọkọ̀ ọ̀dà wọn dúró yèbí mi àbí ọmọ Ifọ̀ wá ọgbà ni ó fi stop me ẹni àwọn ṣe dúró tábàjọ́ dá nǹkan pọ̀ bàbá sọ náà rọ pé ẹni tó bá ti nà wọn pẹ̀lú fídíò tó wọn máa lọ fi hanra wọn èwo ni bàbá ti bá wọn wò rí bàbá ti bọ́ ba wò kan ìkẹyàn kan rí ni bàbá yẹn ṣe sọ bẹ́ẹ̀ pé wọ́n máa fi hanra wọn ta ló ti nà rí tó ṣe fídíò ẹ̀ tí bàbá rí kí bàbá provide ẹ̀ for the bàbá to know the lukosi definitely the data did before and the bàbá na sọ fíò àṣàbí the bàbá bẹ̀rẹ̀ for my area ayé ẹ̀ the bàbá na sọ fíò wẹ́rà àgbàdo tí ń talẹ̀ tó ń mú pàṣẹ lọ ààfin we dey there issue kan happen now they carry the video gbang online everywhere dey scatter.
ẹ wo akàn waste time ni ọmọ yìí ò ní ọpọlọpọlọ kò lọpọlọ rárá ṣùgbọ́n pọ́ìntì wà nínú ọ̀rọ̀ rẹ o ṣùgbọ́n ká ní bàbá rẹ̀ náà ó dẹ̀ jẹ́ kó ń bẹ̀ járe ẹ jẹ́ àdọ́dọ̀ arábìnrin tàfihàn lọ́jọ́ sí tí ń tọ̀ sọ́bẹ̀ fọ́nrán ẹ̀ ti wá jáde níbi tí ọwọ́ ọlọ́pàá ti bà á gangan báyìí kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀ aṣọ fún yín lọ́jọ́ náà bẹ́ẹ̀ bá wojú ẹ̀ dáadáa òun gangan náà mú lọ yìí. C'est bon? Madame, madame, c'est bon? Filmez, c'est une bonne scène, c'est une bonne scène. La mère, regarde simplement. Ça pitié un peu plus. Voilà les autres. Il fait voir à terre, maman. Non, arrêtez-vous. Ouais, gars. Comment vous laissez les autres vous demander aux autres de ne pas avancer? Ça, c'est quoi ça? ó dá ọ ẹja dé ọ̀dọ̀ àwọn sàbí ọlọ́run àwọn àfáà kéékèèké tán kó lójú títì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ wípé ní tí arákùnrin ṣe ò dáa ó dá àwọn ọmọ ìdúró wọn náà wérí wọn wégèlè sórí wọn di ẹrù sórí wọn wá ń gbàdúrà fáwọn èèyàn títì káàkiri wọn fi ń tọrọ owó lárákùnrin wa dá wọn dúró pé kí ló dé tẹ́ ṣe ń tọrọ owó káàkiri tẹ́ ń fi orúkọ àfáà àti láwàní àbí láwàní náà kàn náà ń pè tẹ́ fi ń tọrọ owó káàkiri ní season ganu sí ìtàlẹ́yìn náà ti wá ń ganu sí ẹ̀ níṣẹ́ a sì ń sọ̀rọ̀ wípé ó yẹ káwọn àáfàá àti gbogbo àwọn èèyàn ọlọ́run kan máa ní iṣẹ́ lọ́wọ́ kán yé ganu sówó olówó ẹ̀yìn náà tẹ́ tó fi ń kọ́ra rèé ṣùgbọ́n àwọn kan ní ò dáa pé kò fi wọ́n lẹ̀ sóun ló bí wọn ní ẹ jẹ́ á gbọ́ bọ́rọ̀ ṣe lọ. fóònù tàbí pé wọ́n dà ó yẹ pé ẹni yẹn ẹ máa wòran o. Ouais, les tags. ṣé ẹ ti rí báwọn wọn láwọn ò ní nọ́mbà kan mọ́ gbọ́ o tó bá parọ́ kìí ṣe pé mo rí ọlọ́run orí mi ò yìn fi wọ́n ṣe ẹ̀sìn o kìí ṣe ẹ̀sìn kọ̀rẹ́ẹ̀tì ni o. níbo lẹ́ ń lọ ẹ má dáhùn o wọ́n fi láwà ní tọrọ owó ni o ilé kan náà ti jáde o sórí o bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ wọ́n lọ station mo kó wọn lọ station ìbọn ti wáyé tí wọn ò bá ti jẹ́wọ́ station ìbọn tó bá jẹ́wọ́ fún wọn ní nǹkan kan mọ́ lọ. màá béèrè lẹ́ẹ̀mejì tẹ́ẹ̀ bá ti jẹ́wọ́ tẹ̀sán ó yẹ ni ábà ẹ̀ ń ṣàdúrà fáwọn èèyàn lẹ́sẹ̀ títí gbowó ni àbẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. ẹ̀ ń ṣàdúrà fáwọn èèyàn lẹ́sẹ̀ títí gbowó ni àbẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀. kí ló tẹ̀ fi ṣe bẹ́ẹ̀ kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀. ó dá ẹja kò ń bẹ ẹja kò lọ́dọ̀ àwọn aláàfáà yìí ẹja wá dé ọjà níbi tí mínísítà kan tó ti sọ wípé káwọn èèyàn mọ̀ jẹ pọ̀nmọ́ mọ́ mínísítà wo ló wá sọ bẹ́ẹ̀ nú àwọn mínísítà mi ló kàn án mínísítà fún livestock ó ní odidi 23 billion naira ní ọmọ nàìjíríà kó mìíràn ń jẹ dànù yìí ó ní iṣẹ́ tó yẹ kán ṣe kán fi ní láárí ó ní 700,000 jobs ló yẹ kí pọ̀nmọ́ dálẹ̀ ó lẹ́ wá ń jẹ pọ̀nmọ́ ẹ̀ ń jáwọ́ táwọn èèyàn ń fawọ́ sí bàtà tó ń fi awọ́ sí oríṣiríṣi nǹkan wọ́n ń fi awọ́ sí aṣọ òtútù tó fi ń ṣe dìsáínà ẹ̀yin sáà ń kó jẹ ẹ̀ ń kó omi wọ́n ní ẹyẹ jẹ pọ̀nmọ́ mọ́ o pọ̀nmọ́ aláta tẹ́ ẹ̀ mọ́ jẹ káàkiri bus stop tẹ́ ẹ̀ mú pẹlẹbẹlẹ lórí. bẹ́ẹ̀ náà ni ẹja sáré mẹ́nu bá ti Natasha part A lélẹ̀ part B náà ń bọ̀ náà àkójọpọ̀ ròyìn níbi tí wọ́n ti tú wọ́n wú àwọn fọ́nrán kan jáde tó jẹ́ wípé Akpabio fúnra rẹ̀ náà wọ́n ní tí Natasha ṣe tán bú u sí báyìí wọ́n lò náà ti ṣe bẹ́ẹ̀ rí fún ta ni ẹgbọ́nú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n Natasha ti wá jáde o ó wá pè sórí prógráàmù Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó wá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ tí ẹ̀ mọ̀ pa mẹ́nu jẹ́ alánà ní látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ láàrin òun àti Akpabio ní ọdún tó kọjá tí àwọn ọmọbìnrin Nàìjíríà tán bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà Akpabio tán pe tìyàwó rẹ̀ tán ní ẹ wá wo girlfriend rẹ̀ o tí Akpabio jáde bẹ̀bẹ̀ tó bẹ́ gba àwọn obìnrin Nàìjíríà gba àwọn abiyamọ tán láwọn ó fi ọwọ́ gbá ojú ara ṣépè fún wọn ní kó fi Natasha lọ́rùn lẹ̀
Natasha ní láti gbà ẹ lòun ti wọ wàhálà rẹ̀ pé gbogbo iṣẹ́ tó yẹ kó mọ̀ ṣe gẹ́gẹ́ bí aṣòfin wọn náà gba gbogbo benefit lọ́wọ́ òun ó ní wọ́n withdraw òun kúrò lẹ́nu iṣẹ́ ó ní wọ́n ṣàdọ̀gbọ́ndọ̀gbọ́n ní wọ́n jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ wọ́n máa ń pa òun lẹ́nu mọ́ ni ó ní tó jẹ́ kí inú bí òun tán nìyẹn lòun náà sì ti rí fọ́nrán pé òun náà ti ṣerú ẹ̀ rí pé bóyá Ọlọ́run fẹ́ lòun kó fi san lẹ́san mo ló dáa bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹgbọ́ part B rẹ̀ part A lélẹ́yìí ẹgbọ́ part B a fi fídíò yẹn hàn yín níbi tí Akpabio fúnra rẹ̀ bí Natasha ṣe pariwo lé lórí bẹ́ẹ̀ ló náà pariwo lé ẹni tó jẹ́ president senate ńgbà náà àmúbọ̀ ní part B ẹ̀fẹ̀ lè ṣe part A. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àfẹ́lẹ́ náà tọ́yín lẹ́nu wo ìtọ́wò ní gbogbo ìròyìn lérèfé bá dé lónìí o Ẹbí Abiola ìkànnú àwọn ọmọ Abiola ẹ̀ẹ́dmọ̀ tá a bá ti nìkan jáde ó ń sọ̀rọ̀ ẹ̀mẹ́rin tí wọ́n sọ̀rọ̀ nù wọn ó ti wá jáde wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Babangida alágbèbà tó ti jáde tó ní àṣìṣe ni òun ni òun fà á tán tí bàbá wọn ò fi lè dórí oyè tí ò fi fulfill destiny ó lòun ló ń fà á ó lòun cut short destiny ẹ̀ ó ní ṣùgbọ́n òun fẹ́ fi ẹ̀mí èèyàn kan òun fẹ́ fi ra ẹ̀mí Nàìjíríà padà ni kì í ṣe ní tí kòkó lóun ló ń pa o lóun ló ń pa MKO ṣùgbọ́n ó ní òun yí lágbo dànù nítorí kí Nàìjíríà má bàa dàrú bí ìgbà tán bá fi yàn sacrifice ó fi destiny rẹ̀ láti ìgbà náà sì rèé bàbá òpó lẹ́wọ̀n Abacha àmúṣẹ́wọ̀n abẹ́ ìṣèjọba Abacha Abiola kú sí ṣùgbọ́n ká ní Babangida ti ṣẹ̀tọ́ ni kò yẹ kó rí bẹ́ẹ̀ kì í sì Abiola nìkan ló kú ìyàwó Abiola náà kú ọmọ ìyá yìí ìyàwó Abiola ọmọ ìyàwó Abiola tó kú sínú struggle yìí ló wá jáde sọ̀rọ̀ ẹ fẹ́ gbọ́n tó sọ ẹjọ́ dínú àkójọpọ̀ rẹ̀. bí àwọn ilé ìta fi káde gbogbo lérèfé ńlẹ̀ lónìí arákùnrin tẹ̀ ń wò yìí ó ní a sọ fún yín pé wọ́n jí gbé lánàá tó jẹ́ president fún Afẹ́nifẹ́re wọ́n ti yí mọ́lẹ̀ wọ́n ti nà á ojú ibi tí àfẹ́ lo eléyìí tí wọ́n ti fìdí rẹ̀ hàn wá ní apá kan apá ọ̀tún náà ti yìn bọ́n dì. ń gbọ́ wọn ajínigbé rẹ̀ wọ́n gbà kó pelé wọ́n wá rìkọ́ọ̀dù ẹ̀ tẹ́ ẹ bá gbọ́ wìrìwìrìn àwọn tí ń bá jínigbé sọ̀rọ̀ gan-an ẹ gbọ́ nú ọ̀rọ̀ rẹ̀ pó tútù mú nú òun yóò mọ̀ tó ara ni ó ń pe ajínigbé ní yẹsà kọlọ́mọdé àkónú ewu o ẹ gbọ́ wìrìwìrìn nú àkójọpọ̀ òròyìn lónìí. Oya ìjòyà àwa la ni jó lyrics lórí gángan ìjó lórí gángan àti wà lórí gángan oya àwa la ni jó ìjòyà Ṣọlá ló ni jó ẹni mo ti dárúkọ ẹ̀ irọ́ mo mọ̀ pé Ṣọlá ni ẹ bá mọ orúkọ wọn délẹ̀délẹ̀ ẹ bá ń fi sí i ṣùgbọ́n orúkọ stage name mú wọn gan àǹtí wa ni wọ́n ó ti ẹ̀jẹ̀ pé wọ́n máa ṣe bí ọkùnrin gbà náà wọ́n ti gba Jésù nísìnyí o ìyá ti di ìyá Jésù UK náà wà àǹtí Ṣọlá kí ni full name wọn náà kọ Allen Avenue Allen what Allen ọmọ Yorùbá ni o ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni kí ni stage name wọn iṣẹ́ àmúrelé wa fún tò nínú o ni mo fi kí yín káàbọ̀ pé lyrics lórí ìgangan ìjó lórí gángan orí ìròyìn láwà gángan náà ń dún lábẹ́lẹ̀ wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ ìbá wọn ròde ìbànújẹ́ àní rí ìbànújẹ́ o ayọ̀lá fi ń pọ̀ tí ẹ̀ ń bí o gbogbo ètò ẹ̀ fi mí jẹ ó bá rí action wá ó bá action gan ni ká pè ó bá action wá àwa ò kàn déédé jóyè ara tó jẹyọ lára wa lẹ fi fún wa lóyè torí ẹ̀ lẹ́sẹ̀ fi mí jóyè ibà fayọ̀ pọ̀ tí ẹ̀ ibà yọ̀ mí kún èmi náà ń pè ní ibà rìn gìnìgìnì bẹ́ẹ̀ bá rìn yàn gìnìgìnì náà tẹ́nikẹ́jì náà rìn yàn gánigánì tájọ gbára wálẹ̀ ayọ̀ ni wọ́n bá dé ẹ̀rìn náà ni wọ́n bá dé gbogbo tá à ń ṣe ń bí ayọ̀ lọ́lọ́run fi kún orí ọ̀fẹ́ lárígbà kì í ṣe pé bóyá gbogbo tó lè mú ìbànújẹ́ báyàn kì í ṣe pé bóyá kò sí lára ń di èèyàn o ṣùgbọ́n Ọlọ́run ló dìídì mọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ fayọ̀ kúnnú wa agboolé aláyọ̀ rèé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn náà lẹ́yìn ìgbà tá a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọpẹ́ la dá padà fún Ọlọ́run mo wá dúpẹ́ mo gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo ẹ̀yin mọ́ mi dáadáa ẹ̀yin bàbá mi àwa ń ṣe bí ọmọdé kò sárúgbó ń bì
wọ́n ti wá àgbàlagbà gbọ́ àwọn arúgbó ti wá dọmọdé padà ń bí abẹ́ẹ̀ rí nǹkan làwa ń kọ́ mọ́ lùbọ̀ à ń kọ́gbọ́n lára àwọn àgbàlagbà náà ń kọ́gbọ́n lára àwọn ọmọdé torí ẹ̀yin ò bá fi lọ tán bọ̀ wọ́n ní bọ́wọ́ ọmọdé ò tó pẹpẹ tágbàlagbà owó kèrègbè ilé aláyọ̀ ìgan ló yẹ ká fi ṣe sàǹpù òun ló yẹ ká fi ṣe sàǹpù báwọn ìyá wa náà bá tún bá wa wí wọ́n ra bá wa wí ẹ mọ́ fọ́kàn o ẹ̀kan ra bá ń bá wí ni o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o tó tò wá pọ̀ èmi náà ní bá a sọjọ́ abẹ́ ń kó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ajé ní ń tá a jẹ ní mú ní pákọ́lọ́kọ́lọ́ lórí òdodo nìkan ni ó ti lọ straight o lórí òdodo tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òdodo jẹ́ kán mọ̀ ọmọ òdodo pélé ní tí ó sọ ni ó sọ bẹ́ẹ̀ gbé ìbọn tì lórí báyìí yóò sòdodo hùn ṣùgbọ́n mọ́lọ́ ń bá wá fún ọ ní ọgbọ́n kún òdodo rẹ ó rí pé ó tún kógojá ju ẹni tó ń sọ òdodo tí ò lọ́gbọ́n ẹni ọgbọ́n ni òdodo nìkan kọ́ lèèyàn fi máa káyé já o òdodo nìkan kọ́ o òdodo máa gbórílẹ̀-èdè lékè ṣùgbọ́n ó tún fi ọgbọ́n tọ́lọ̀ ń bá wá ṣẹ́rí tí ọlọ́run tó mú gọ̀ bá dúró tó mọ òdodo sọ tọ́lọ́gbọ́n bá dúró tó mọ òdodo sọ ọlọ́gbọ́n ó kógojá gbọ́rọ̀ lẹ́nu ọba Solomon lọ́jọ́ sí tí Abraham náà ni tó lọ́ọ̀bì kan tí Fáráò fẹ́ gbàyàwó rẹ̀ bí àbẹ̀ rọ́ọ̀dù nìkan náà àwọn ọba yẹn sàfẹ́ gbàyàwó rẹ̀ tá a pé Fáráò náà ni ló bá ní kíyàwó ń parọ́ pé òun ṣe kíní rẹ o òun ìsọkọ rẹ o kọ́sìn làwọn o àwọn kan ni ó parọ́ ń bẹ̀rùn olóòótọ́ ni Abraham ṣùgbọ́n ọlọ́run ló fi sí lọ́kàn tí ó sọ toró mọ̀ pé wúwà lọ́ọ̀kan kì í ṣe rọ́ o ọlọ́run alágbára ni ọlọ́run mo rí ọba Solomon tó ní ẹ mọ́ parọ́ irọ́ ẹ mọ́ parọ́ o tẹ́ ẹ bá gbọ́rọ̀ ọba Solomon ò sọ pé kẹ́ ẹ parọ́ gan tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹ̀ dáadáa ní tí ń sọ fún yín náà ni wípé ọlọ́gbọ́n ló ń dorí ẹja mú ìrún òmùgọ̀ wọn á dìmú nírú béèyàn bá gbọ́ mọ́ òótọ́ ẹnu rẹ̀ irú wọn fi wọn rúbọ ni o béèyàn bá gbọ́n ọgbọ́n ọlọ́run ni kì í sọgbọ́n àrí kéréke o fẹ́ wo ìròyìn láwá ká àti fẹ́ mọ́ tú yẹ̀kẹ̀yẹ̀kẹ̀ láìsí pa àṣẹ iṣu làmọ́ ní mọ́ tú wọ́n pèsè iṣu yẹn ti tú iṣu tó wọ́n fẹ́ fi gún yán ṣùgbọ́n iyán ilé ìta fẹ́ gún náà lónìí iyán ìròyìn ni a sì gún fẹ́lẹ́fẹ́lẹ́ kò ní kókó kankan iyán fẹ́lẹ́fẹ́lẹ́ táwọn jẹ́nu ewé lẹ́sà òkè nígbà yẹn pẹ̀lú pọ̀nmọ́ àti àwọn ẹja dídín àti ó dáa lónìí ọjọ́ 21 nínú oṣù kejì February ọdún 2025 mo kí yín tẹ̀sọ́ mo kí yín tológun àwọn àmọ́ dámi tútù wájú kálẹ̀ tẹ̀lẹ̀ tútù gbogbo ilé ìtẹ́ rí inú abala lérèfé ojú fèrèsé láti yọjú ojú window akàròyìn fún yín lórí abala lérèfé látojú fèrèsé ẹ lè pè ní alliteration ẹ sì lè pè ní irọ́ alliteration kọ́ ẹ lè pè ní rhymes ó dá o ẹjá wa náà gbẹnu ọ̀nà wọlé ní ìsìn ká mọ̀ yànnà náà gbogbo bí tá à ń lọ gba àwọn bus stop tá à ń lọ alápáyẹ bá pín kó kálí kó kápẹ́ ní mi ò tí ì kíra mi tán ẹ mọ̀ ránkì lọ́kàn nítorí kò sí time ká tó tónú mọ́ pọ̀ jù ròyìn lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ adé orí ọ̀rọ̀ Babangida àná akànra mú fẹ́rẹ́fẹ́ àmáwọn kọ̀ọ̀kan wá ìkan ní ọmọ bàbá Ìgbò ọ̀tọ̀ kì í sọmọ kékeré o ṣùgbọ́n ló ń gbé fún Babangida lẹ́yìn ìgbà tí Babangida wá sọ̀rọ̀ tó sọ wípé Abiola ló win ní gbogbo ayé ti mọ̀ ọmọ Abiola náà ti jáde ti sọ̀rọ̀ ó ní ọmọ ọdún 9 kọ́ lòun ń gbà náà àbí 8 ó nígbà tó ń kéré gan ń gbà náà ó lóun mọ̀ pé bàbá àwọn ló win ní ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ sọmọ Abiola o wọ́n ní nígbà kan wá bí ọ pé bóò ló sì fíìlì nígbà tí Abiola Babangida sọ̀rọ̀ wọ́n lẹ̀ wá ní ẹ ti forgive and forget mo ní kí lẹ fẹ́ kàn sọ wọ́n ti forgive and forget tí wọ́n ti move on wọ́n ló yẹ kán pè lẹ́jọ́ ní ìsìn tó ti own up wọ́n ló yẹ kán ṣé wọ́n wà á fọmọ rẹ̀ kan sórí ṣé ààrẹ Tinubu gan gbà sáré Tinubu gbà pé kí Kọ́lá wá jẹ president ní ìsìn tán ti wá gbà pé àbí ṣé nítorí tó yẹ kán ṣe kọ́nù pé wọ́n yan bàbá jẹ kọ́mọ wá gborí oyè bàbá rẹ̀ ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀ kì í sọba ọba náà wọ́n ṣe bẹ́ẹ̀ ó da ààrẹ Tinubu náà wọ́n jà fitafita wọ́n wà lára àwọn tó ń jà fàbíọ́lá ńgbà náà bẹ́ẹ̀ náà ni Bọ̀dá Délé Mọ̀mọ́dù tó náà mọ́ claim pé bàbá àwọn
Abiola kì í ṣe bàbá tó bí wọn gangan o, ṣùgbọ́n wọ́n mọ̀ Abiola wà lára àwọn tó sọ àwọn dolówó. Àwọn náà sọ̀rọ̀ wọn gbóhùn sáfẹ́fẹ́ bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà wọ́n sọ̀rọ̀ sáwa Yorùbá wọ́n ní yẹ̀yẹ́ ń di yín tẹ́ ń ṣe bí àwọn akíndanidání èèyàn jáde after 32 years tó yàn yín jẹ táwọn alágbára lò ó tó yàn yín jẹ tí ò sì sọ̀rọ̀ tó kù sóòótọ́ látijọ́ yìí ó wá tèkì ẹ̀ ní 32 bad years kì í ṣe good years 32 bad years ló tèkì ẹ̀ láti wá jáde sọ̀rọ̀ wọ́n kàn ní bóyá ó ti mọ̀ pé ọjọ́ ọ̀hún ti fẹ́ lọ ńlẹ̀ pé wọn ò ní dalẹ̀ eléyìí tó wá dì nǹkan ó wọ́n ti dàgbà náà wọ́n ló ti mọ̀ pé òun bẹ́ẹ̀ kò wọn ò ní pẹ́ lọ bóyá ti sọ fún wọn nítorí ẹ̀ ló ṣe ń ṣàtúnṣe ló ṣe sáré kọ biography pé ó ti léètì jù wọ́n á sọ pé àwọn fi ṣèfù Nàìjíríà ni ẹ̀ńtẹ́ pánkọ́ sóò nìkan ni àti ìdílé rẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sẹ́bí Abiola ọmọ yẹn tó sọ̀rọ̀ àmọ́rọ̀ rẹ̀ bọ̀ ó witness ikú ìyá rẹ̀ bó ṣe sọ lọ́jọ́ nínú interview kan lọ́jọ́ sí àti ẹ̀gbúrò bọ̀dà kọ́lá ń tiyan ọrọ̀ ajé náà ń bá kiri àgbúrò nǹkan kan náà àgbọ̀ nǹkan kan sọ nǹkan ṣùgbọ́n eléyìí ó lákìkanjú mú mi nì ó lákìkanjú ó ṣe é ṣe mo ṣe ń wo ìgan bóyá yóò lọ́jọ́ iwájú irú eléyìí yóò fẹ́ gbépò ààrẹ Nàìjíríà lọ́jọ́ iwájú ṣùgbọ́n mú í dé gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí rẹ̀ àwọn kan ń tẹnu àbùkù lu gbogbo ìṣẹ̀lẹ̀ wọn láwọn Yorùbá wá lọ bẹ̀rẹ̀ ń pàtẹ́wọ́ wọ́n ní ṣùgbọ́n Professor Ọ̀ṣínbàjò mo ní wọ́n yọ kò mọ́ òkun ọ̀rọ̀ Babangida fún wọ́n ní wọ́n kàn lọ́gbọ́n sọ ni wọ́n ṣe bí yẹ̀yẹ́ pé kò tiẹ̀ kán pàtẹ́wọ́ fún mo ní kì í sọjọ́ ọ̀dà ṣùgbọ́n ààrẹ Tinubu náà dọ́gbọ́n sọ̀rọ̀ fún o pé o bá ti lo opportunity gbogbo ẹ̀ wá ẹ̀sìn ní tá ààrẹ Tinubu náà sọ tán fi dá lóhùn ó bá ti lo opportunity yẹn you had a golden opportunity láàánú àti wá ń rán ààrẹ Tinubu létí àwa náà ń pàkíyèsí yín sí ní ìsinyìí o ẹ wà lára àwọn tí ń tẹ̀lé Abiola kiri ńgbà náà ẹ gbà wípé wọ́n yàn yín jẹ ojú yín sì rí ẹ wá padà wá ní ìsìn ara àwọn tó tì yín lọ sí exile lẹ wá di president yín sì ju rẹ̀ báyìí ẹ mọ̀ pé san ara ẹ̀ sàn nù ṣùgbọ́n ẹ̀yin náà kẹsàn-án mọ́ bá a kì lórí tiyín náà káwọn èèyàn mọ́ bá a sọ fún yín pé ẹ̀yin náà sì ní golden opportunity láti gba ìran yín lẹ̀ èèyàn kan ṣoṣo l'Abiola ó represent ìran Yorùbá ṣùgbọ́n odidi ìran wálẹ̀ yìí ní opportunity láti túlẹ̀ báyìí ṣe túlẹ̀ kì í ṣeré o orin Davido ó dá àwọn agbábẹ̀ dé ọ̀dọ̀ uncle Davido nínú àkórí ìròyìn tí ọmọ tẹ̀lé Ọ̀ṣun là ń lọ o nǹkan ò sẹ́nu rẹ̀ lọ́sùn o alákọ̀ọ́kọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí AGF Anthony General Baba Fagbemi wọ́n ti dá sọ̀rọ̀ yìí wọ́n ní kí gómìnà Ọ̀ṣun ó fagilé gbogbo èròǹgbà pé wọ́n fẹ́ dìbò local government wọ́n ní Baba Fagbemi sẹ́yìn lẹ́mọ̀ kọ́ gómìnà sẹ́ni wọ́n ní nítorí wípé tí òfin sọ làwọn ń sọ wọ́n ló wà treasonable mo ní ṣe gómìnà lẹ́wà mú àbáwọn òwúlẹ̀ mú gómìnà ní immunity gbọ́n àwà mọ́ owó bí kún lólóko bí tàkúté ni àbí pàkúté èyí tó bá tọ́ sí lẹ́nu náà ní kẹ́ pé wọ́n ń pè pàkúté wọ́n ń pè tàkúté àmẹ́lẹ̀ tó ní oko náà méjèèjì oko ẹ̀pà àmọ́ bóyá gómìnà Adeleke lẹ́nu ọjọ́ mẹ́ta ìkòtí ẹ̀rántí jó mọ́ bóyá yóò wà gbégbèsè wọn àti INEC Ọ̀ṣun bóyá wọ́n ṣe ìdìbò lọ́jọ́ sátidé àbí wọn ní ṣe ìdìbò gbogbo wọn náà ń túmọ̀ ilé ẹjọ́ nǹkan tí Baba Fagbemi sí àmúròyìn bọ̀ wà fún yín bẹ́ẹ̀ náà ni ó kan IGP àṣẹ wọ́n ti ẹ̀tún fẹ̀sùn kan IGP wọ́n wà lára àwọn tó ń dìmọ̀ pọ̀ tó fẹ́ pa Adeleke mú ní pa ó sì wá ń jẹ́ pípa lẹ́nu ọjọ́ mẹ́ta ní Nàìjíríà ṣùgbọ́n IGP ti dáhùn wọ́n ní ìpàkọ́ ògbọ́sùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ wọ́n ní irú ẹ̀sùn wá wo ọ̀rọ̀ ìmúníká ní ordinary ọmọ Nàìjíríà ló sọ pé IGP fẹ́ pààyàn kan wọ́n ti ní kan gbé ṣùgbọ́n bóyá torí wípé gómìnà Ọ̀ṣun torí kìí ṣe gómìnà Ọ̀ṣun gan-an ló sọ̀rọ̀ wọ́n láwọn ẹgbẹ́ PDP lọ́ṣun náà fẹ̀sùn kan IGP àmú ń ta IGP sọ wá fún yín àmú ọ̀rọ̀ gómìnà Ọ̀ṣun náà wá fún yín bẹ́ẹ̀ náà ló tún ṣèpàdé pẹ̀lú High Commission UK mo wá ní sáwọn UK ló fẹ́ gbà ọ̀lẹ̀ ẹ ti rí lẹ́nu rẹ̀ bí ẹni tó gbà àwẹ̀ psychologically ẹ ti rí wípé body language ẹ̀ gan ó ti ń jó tẹ́ntẹ́rù ń bà mo ló ti place ọ̀tà lọ́wọ́ ó làkíkanjú kọ́bọ̀ lè dẹ́rù kékeré bá ọ
ìjó nìkan lọ́mọ jó àwọn òní tẹnu àbùkù lú o torí ijó tí ń jó ọlọ́run ní jójó rẹ̀ fún ṣùgbọ́n kì í ṣe orin ọlọ́run nìkan ní wọ́n jó sí o ní wọ́n jójó àwọn orin tó máa ṣe bí ìgbà téèyàn bá ń wà lórí obìnrin wọn náà wọ́n jó ó rẹ̀ àmùkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín ìròyìn pọ̀ ń bẹ̀ lónìí bẹ́ẹ̀ náà ni a pò ń bẹ̀ a sáré dé ilé ìgbìmọ̀ asòfin ọ́pdẹ́ẹ̀tì lórí ti Natasha tóun àti Akpabio tán gbéná kojú ara wọn lánàá tápàbọ̀ ní sídán díẹ̀ tó lóun ò ní jókòó I'm not afraid of you tó ní kán work it out wọ́n sá ti yànjú ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti wá túlétúlé tọ́ bòkú lójú o wọ́n ti wá rí ìwá fọ́nrán kan síta wọ́n ní bá lọ àbọ̀mọ́ bọ̀ ni wọ́n ní Akpabio náà nígbà tó jẹ́ young senator wọ́n ló ti ṣe bẹ́ẹ̀ rí fáwọn ọ̀gá rẹ̀ mo ní ta lọ̀gá rẹ̀ tẹ́ ń júwe wọ́n ní Bukola Saraki nígbà tó ń wà ní senate president mo ní ṣé ẹ ní fọ́nrán rẹ̀ wọ́n náà ní wọ́n ní sọ ti rí fídíò VDM wọ́n ní VDM lò rí download ẹ̀ bẹ́ẹ̀ mo bá gbọ́ ọ̀dọ̀ VDM lọ VDM jọ yá mi ní kọ́pì kan ló bá tì sí mi lèmi náà bá download ẹ̀ mo ní wọ́n wàá fi hàn ẹ̀yin tèmi pé abálájọ àṣekámàrí àṣẹ ń ti yàgbẹ́ ó ti gbàgbé ẹ̀ ń kó ló rántí àṣẹyìnwá àṣẹyìnbọ̀ coincidentally wọ́n ṣe pẹ̀kínpẹ̀kì constituency ṣé lọ́rin ni àbí Kogi wọ́n súnmọ́ra wọn náà ní Natasha ti wá àmúyín débẹ̀ àgbẹ̀yìn débẹ̀ lónìí bẹ́ẹ̀ náà ni agbẹnusọ fún ilé-ìgbìmọ̀ asòfin NAS National Assembly òun náà sọ̀rọ̀ àmúyín débẹ̀ lónìí kò ní dọ́là àwọn àpò ń bẹ́ àtàràṣàṣà dé orí ọ̀rọ̀ ti Mohbad nítorí ẹ̀rí kékeré kan tá a mú continuation tìyàwó rẹ̀ tó sọ̀rọ̀ la mú wá fún nínú abala lérè ṣùgbọ́n báyìí àwọn àdọ́dọ̀ rẹ̀ prime boy níbi tó ti ń béèrè fún 50 million naira mú ní lọ́wọ́ ta ni ṣé lọ́wọ́ òkú wọn ní rárá lọ́wọ́ ìyá rẹ̀ ni lọ́wọ́ ìyá olóògbé òun tí ẹ̀rántí ọ̀rẹ́ rẹ̀ mọ́ kí ni ìyá olóògbé wá ṣe fún òun tí ẹ̀wọ́ tọ̀rẹ́ rẹ̀ mọ́ lára ó ní ìyá olóògbé ń tẹnu bá wọn fẹ́ bá wọn lórúkọ jẹ́ lórí ikú ọ̀rẹ́ ẹ̀hún tó jọmọ tiwọn mọ́ ni ọ̀rọ̀ sí wá wọnú ara wọn báyìí ó wà interwoven kí ló dé tó lọ́jú pọ̀ báyìí wọ́n ní àwọn òyìnbó ẹ̀ torí ẹ̀ náà ló ń ṣe ń béèrè fún 15 million naira owó kí wá ní sódà àgbẹ̀yìn lẹ́wẹ̀ lónìí kò ní dọ́là o bẹ́ẹ̀ náà ni a kó ń bẹ́ẹ̀ àwọn àdé ọ̀dọ́ Sàṣùṣẹ̀ níbi tá a gbọ́ pé ó ti ṣẹ̀ oníkóòtù bí ilé ẹjọ́ bí ẹjọ́ ṣe lọ àti lára àwọn ìkan lára àwọn agbẹjọ́rò náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni òun náà tún ti ṣe fídíò míì jáde níbi tó ti ń ṣe yẹ̀yẹ́ títí ń dàpàrà ṣẹ̀sì mọ̀ pé wọ́n ti kìlọ̀ fún wípé gbogbo tí ojú rẹ̀ rí nílé ẹjọ́ lánàá tán fi túlẹ̀ tán ní kó lè mú 2 million naira bẹ́ẹ̀lì wá kó sì pèsè onídùúró méjì wọ́n ní kó mọ̀ sọ nǹkan kan o òun náà ti wá sọ lẹ́jọ́ ti tán ní owó làwọn wá ní ìsinmi mo ní kán gbówó wá mo ní ó rà á tẹ méjèèjì sí ní sísẹ̀ntẹ̀lé. bàbá kò ń bẹ́ẹ̀ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì Afẹ́nifẹ́re youth tá a ní àwọn ajínigbé gbé àánú Ọ̀gbẹ́ni semi wa lè fi àwòrán píkítọ̀ di rẹ̀ tán ti yìnbọn hàn yín ṣùgbọ́n a fi díẹ̀ hàn yín bẹ́ẹ̀ níbi tó ti wọ́ ṣòkòtò òun náà lẹ̀ ń wò ó bẹ́ẹ̀ náà láwà gbọ́rọ̀ lẹ́nu àtẹ fọ́nrán kan sí i á fún yín lọ́pdéètì torí fúnra rẹ̀ ó ní wọ́n jẹ́ kóun ó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ wọ́n gbọ́rọ̀ rẹ̀ lẹ̀ wọ́n ní wọ́n jẹ́ kóun lo Facebook òun kóun fi bẹ̀bẹ̀ owó ó ní wọ́n jẹ́ kóun pe àwọn èèyàn ṣùgbọ́n àwọn tó wá pè tá a gbọ́rọ̀ wọn bóyá òun ló rìkọ́ọ̀dù ẹ̀ bóyá àwọn èèyàn ló rìkọ́ọ̀dù ẹ̀ wọ́n ní agbọ́ tí ìkànnà àwọn ajínigbé tó ń bá wọn sọ̀rọ̀ níbi tó ti ń dúnàdúrà àwọn èèyàn ti ń blame máa yẹn ẹ gbọ́ àtẹ̀sí wọ́n blame ẹ̀ pé irú dúnàdúrà wo lélẹ́yìí ṣó fẹ́ kàn pa Ọ̀gbẹ́ni ni ó ní 24 hours náà fóun bí tó sì ti ń ṣèdú ìdúnàdúrà pé nǹkan ẹjọ́ ìyẹn dárò èmi gbọ́ tí yẹn dárúkọ ìkànnà àwọn tó ní tán bá tiẹ̀ lé wá 30 million ṣùgbọ́n pẹ̀lú bára ẹ̀ ṣe ń ṣe kò tí ẹ̀jẹ̀ àgbọ̀n kankan láwọn ẹ̀wá ní ládùúgbò gbogbo ẹ̀rí àti gbogbo bí voice note ṣe ń tàn káyé àtànkáyé lòrùn ràn pé kí ló wá dé táwọn ọlọ́pàá ògbégbèsẹ̀ wọn tiẹ̀ lé pé wọn gbọ́ ni àbí wọn tiẹ̀ lé track àbí kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹni tán jígbé náà ń bẹ̀bẹ̀ pé kán jọ kán bá ń pe Sowore rẹ̀ kán bá ń pe Dèjì Adéyanjú nídìí platform ọ̀làrá náà ni ó dá àwa tó pè gan ààbọ̀ tẹ̀ sórí ayélujára àti pé a tún fẹ́ fi kọ́ èèyàn wa lọ́gbọ́n ẹ̀yin tẹ́ ń wọ́pọ̀ èrò
tẹ́ ẹ mọ́ gbé fóònù sétí tẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ fatafata iye báyìí ni mo ní lọ́wọ́ àbẹ́mi gangan ni àwọn ò blame ẹni tó ní o afẹ́ fi kọ́ yín lọ́gbọ́n ni o àwọn ò blame ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí o àdúrà là ń gbà báyìí fún o kí ìbọn yẹn tiẹ̀ mọ́ sí léṣe ṣùgbọ́n a fi kọ́gbọ́n bọ́ọ̀ bá wọ mọ́tò èrò jọ̀ọ́ wọ́n pariwo nu mọ́ tí ẹ̀jẹ̀ kan mọ́rú èèyàn tó jẹ́ díbọ́n wọ́n ní wọ́n ń wọ mọ́tò pẹ̀lú èrò ní báyìí o tí onímọ́tò tó ń gbé yín lọ́gbọ́n ò ní mọ̀ wọ́n lọ́gbọ́n tó ń dá ní ìsìn tó bá jẹ́ pé 18 passenger bus tó bá jẹ́ pé 18 passenger bus ni wọ́n lọ́gbọ́n tó máa ń dárè wọ́n ní wọ́n lè kóra wọn bíi 10 sí 11 wọ́n kàn kóra wọn wọlé lẹ́ẹ̀kan yìí inú onímọ́tò ó bá máa dùn àtàwọn èrò tí ò tètè tán wà nú mọ́tò pé èrò bíi 3 ló sì wà nú mọ́tò wọ́n á ti calculate pé ó dá táwọn bá jẹ́ 10 àbí 11 tí iye sí bọ́ọ̀sì ó sì gbé tó jẹ́ 18 11 minus 18 ó kù 7 pé táwọn bá mọ́ra àwọn méje mú náà pé nǹkan tó dáa nù ìtumọ̀ ẹ̀ ni pé àwọn 11 tán wọlé síbẹ̀ agbódegbà ajínigbé ní gbogbo wọn wọ́n mú ní bọ́ọ̀sì wọ́n mú kọ́ńdọ̀tọ̀ bá wà ń bẹ̀ àtàwọn èrò wọ́n ní bí yẹn ṣe place wọn lọ́wọ́ ni wọ́n sì ní láàárín àwọn èrò tó jérò gangan original wọ́n láwọn kan escape tó jẹ́ pé wọ́n mú wọn fi wọ́n lẹ̀ ṣùgbọ́n tí ń sọ̀rọ̀ tán gbọ́ gbogbo àlàyé rẹ̀ òun náà mú wọ́n ṣe mọ̀ pé òun lọ Àbújá lórí fóònù náà bóyá ẹni tí tó fẹ́ lọ bá ní bá sọ̀rọ̀ pé kó nǹkan engage àwọn èèyàn kó mọ́ bọ̀rìn wọ́n engage àwọn èèyàn nù bọ́ọ̀sì mọ́ o wọ́n sọ nǹkan kan gbogbo tó bá tẹ̀ mọ́ tẹ̀ lórí kìíní àní sọkọ̀ wọ́n mọ́ ojú èrò dáadáa o dẹ́rẹ́bà lè mọ́mọ́ o ẹni tó jẹ́ chairman páàkì lè mọ́mọ́ o ó dá àgbẹ̀yìn débẹ̀ á sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún yín lónìí náà ni kò ní dọ̀la. ó dáwọ́ àníríjú báyìí lọ nínú gbogbo àwọn àkọ́rí ìròyìn tòní ní pápá abala abúlé ń lọ báyìí o ẹ̀yin náà ti gbogbo ìrìn àjò wa bá ti mọ́ rìn kùrùkẹrẹ abala sáná wọlé ibi láti mọ sáná sẹ́yìn sójú ẹ̀yin olólùfẹ́ wa kì í ṣe náà wẹ́dà o kì í sì ṣe náà disco iná fíláàsì kámẹ́rà fẹ́ yà ẹni fọ́tò ayọ̀ tá a mọ̀ yà lójoojúmọ́ ojoojúmọ́ lọ́lọ́mọ bá wa print ẹ̀ ó yá ẹ̀tò post alamposa ó yẹ ẹ̀tò ẹ̀súnmọ́ra yín ẹ̀fẹ̀gbẹ̀kẹ̀gbẹ̀ ara ìsáfára yín mọ́mọ́ wa ẹ̀yin ni kẹ́ ẹ dúró wájú gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ara sì le ẹ̀yin ẹ dúró sẹ́yìn ń bá ga kó wà lẹ́yìn ẹ̀ ń bá kúrú kán wà níwájú ká lè ríran rí gbogbo yín dáadáa kí kámẹ́rà lè kà yín ó yá ṣé drone náà ń fò lókè torí mo fẹ́ kí area shot náà mú yín ta ló gbé kámẹ́rà àtẹ̀gbẹ́ lọ́run lọ́wọ́ a kó kámẹ́rà wa ní press briefing ní ó dá orí pákà mo ti yà ṣé musa ẹjẹ́ àtúnmí yà ẹjẹ́ àyà mi yún náà dá o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rẹ́rìn mo fẹ́ rí yín ó yá o sí ẹ̀mọ̀ pé téèyàn bá lọ ya picture oríṣiríṣi wọn lè yà bíi 3 4 wọ́n fi hàn yín ìwé lẹ́fẹ́ ń bẹ̀ ó yẹ ẹjẹ́ àyà bíi 3 ẹ dúró dáadáa ẹ ṣe báyìí ẹ ṣe mú sí pákà mo ti yà yín eléyìí máa fa ẹ̀ mọ́ ò lè wò ẹ wọ́n jà ojú ẹ̀jù ó dá o nínú ìròyìn sánáwọlé lábala sánáwọlé tó ní àròjọ musolókun ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mọ́ mú wa délé ìgbìmọ̀ asòfin padà o níbi tá a ti gbọ́ update lórí ọ̀rọ̀ sísàgbátẹrù Boko Haram ọmọlé ìgbìmọ̀ asòfin kan yarí lẹ́yìn tí ó fẹ̀sùn kan àwọn àjọ NGO kan pé wọ́n lọ́wọ́ nínú sísàgbátẹrù Boko Haram ó náà máa ń rí àwọn jet tíbi tí Boko Haram ti ń jà èyí ó sì gbé jet wá ẹ bẹ̀rù bẹ́ẹ̀ bá tiẹ̀ wà ní intel tẹ́ ẹ ní intelligence tẹ́ ẹ ní kínní ṣé ọ̀rọ̀ yín ò lọ́wọ́ nú á wà á fi fọ́nrán kan hàn yín ká tó fi fọ́nrán arákùnrin akọ̀wé Kọ̀wúrà ara sẹ́nitọ̀ ara senate á fi fọ́nrán kan hàn yín ó ti pẹ́ tí fọ́nrán yìí ti jáde wá ń kín ọ̀rọ̀ yìí lẹ́yìn wípé àwọn funfun aláwọ̀ funfun kan lọ́wọ́ sí sísàgbàtẹ̀rù níbi tẹlikọ́pítà ti ń dìlíva oúnjẹ mọ̀ pé gbogbo ilẹ̀ ti rí máa fẹ́ fi kí ọ̀rọ̀ yìí lẹ́yìn ní bá ń tẹ̀sí ilé agbára. rí báyìí bó ti jẹ́ pé fọ́nrán yìí ti pẹ́ ṣùgbọ́n ó bá gbà mú aṣọ ọ̀gbà náà là ń dá fún gbà bọ́n sì mọ̀ sí rí òyìnbó lẹ́rìí o tó ń fi hẹlikọ́pítà tó fi ń kó nǹkan wá ẹ̀ ń tó sì dìfá ọ̀pọ̀lọpọ̀ wọn túmọ̀ fọ́nrán yìí hẹlikọ́pítà yìí rìn láti ìlú kì í rìnrìn kí n mọ̀ sọ pé kì í rìn láti orílẹ̀-èdè kan sí kan kì í rìn long distance débi pé yóò wà wọ́n fly tó róyìnbó ló wáyìí
débi pé yóò wá fly láti Europe tàbí Amẹ́ríkà tàbí gbogbo ibi tó bá ti ń bọ̀ wá sí Áfíríkà àfi tó bá jẹ́ pé ìlú orílẹ̀-èdè tó wà ní Europe tó súnmọ́ Áfíríkà sáà tó ń dúró tó tún ń bọ̀ tó torí kì í lọ long distance bíi aeroplane. Ìtumọ̀ rẹ̀ ni wípé ibì kan wà táwọn òyìnbó yìí náà kámpù sí tó súnmọ́ gbòyì tó súnmọ́ nù gbòyì tó jẹ́ pé nù Nàìjíríà tàbí agbègbè Nàìjíríà ó lè jẹ́ yín òdi Nàìjíríà ṣùgbọ́n agbègbè ni. Tán bá wá ń sọ páwọn kan ló wà lẹ́yìn Boko Haram kan ló ṣe kinní kan USAID owó rẹ̀ wọ́n ń lò fún kinní iṣẹ́ rí òyìnbó ló bọ́ọ̀lẹ̀ yẹn ó sì helicopter yẹn sì ní sáìn kan lára ó sì yẹ kán ti lè trace ẹ̀ tó bá fẹ́ lo wọ́n bá fẹ́ ṣèwádìí gidigidi bọ́n ṣe ń wo ìgangan ó yẹ kán lè trace ẹ̀ ó yẹ kán lè mọ àwọn tó ṣe helicopter yìí ó yẹ kán lè mọ ibi tó wà bó ló ṣe rìn kí helicopter yìí ó yẹ kán lè mọ méèkì ẹ̀ kán mọ àwọn tó ṣe ẹ wá rí báwọn ẹ wá rí akànnì àfihàn yìí ni ẹjẹ́ padà sọ́dọ̀ sínétọ̀ òun náà lẹ ti rí yẹn já wá lọ sọ́dọ̀ sẹ́nétọ̀ yẹn báyìí òun náà mẹ́nuba ọ̀rọ̀ jẹ́ẹ̀tì tó jọun la fi wé hun torí ẹ̀ la ṣe lẹ méjèèjì pọ̀ sẹ́lótéèpù la fi lẹ̀ ó yá ẹ bá ń tẹ̀ sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu sẹ́nétọ̀ yìí ó fẹ̀sùn kan àwọn NGO. Mr. Speaker, this matter is a very, very serious matter that requires a special ad hoc committee, not just to investigate what the congressman have said, but to investigate all non-governmental organizations in Nigeria. Because if you go to Maiduguri, go to their airport, each time you will see at least 2 to 3 private jets parked there, owned by NGOs. Most of the offices in Maiduguri are owned by NGOs. And Yobe, what are they doing there? And the insurgency is mostly in the north. What are they doing there? My honorable colleagues, we cannot take this as a mere allegation. We must stand as a nation, a sovereign nation, to defend this country. Because what this Trump tenor have done is to give us a leeway, is to a kind of to wake us up that it's time for us to be free. I believe from what the man have done, they have shown that he loves us. Thank you, Mr. Speaker, and I believe we must rise up to defend Nigeria and defend our brothers that live in the north. Thank you, and may God bless all of us. Donor agencies. Number one, how did those money came into the country? And how were they utilized? These are the questions begging for answers. Concerned, Mr. Speaker, that such allegation, if not thoroughly investigated, will undermine Nigerian sovereignty, compromise national security efforts, and diminish public confidence in the fight against terrorism. Worried that failure to unearth the truth behind this weighty claim will embolden criminal and terrorist element. olóòlẹ̀ ti rí yẹn ẹja wá pọ̀ ń bẹ́ẹ̀ ẹja fún yín ní ọ́pdẹ̀tì lórí ti ọ̀gá ológun tó deny ní visa ọ̀rọ̀ sì ń já rìnrìn ṣùgbọ́n báyìí àwọn ìwọ̀nba nínú wọn tán fún visa ẹ mọ́ gbàgbé wọ́n fáwọn kan ara wọn tán fún lọ́gá ológun Musa wà torí ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe káná fáwọn ni tó jẹ́ páwọn tí ò ní rank ni wọ́n fún àbámọ̀ ti milẹ̀ báyìí a wà rí àwọn tí wọ́n lọ wọ́n ti ṣe invectors winter game tán wọ́n ti padà dé wọ́n jọ bí ẹni pé wọ́n gba mẹ́dàbọ̀ wọ́n sà ń múra tán ráàyè fún ọlọ́run tán torí visa tán ráàyè fún wọn wọ́n ti wá ń fún wọn múra ní ìsìn tán ti padà dé ẹ̀rọ àtẹ́sílẹ̀ agbára ẹ jẹ́ àwùjọ àwọn tán lọ tán bọ̀ láì bọ́mọjẹ́ àti kí náà gbàbọ̀ àti kí ni ọ̀rọ̀ yànjú tí ọ̀gágun Musa tó gbà wọ́n ó yá ẹ bá ń tẹ̀ sí àròjọ Musolókun. Is treated to a heroic welcome by the Chief of Defence Staff. Today we gather to honor our Nigerian participants who have not only competed but have also inspired us all with their determination and strength. To our brave participants, you have shown the world that it means what it means to rise above adversity. Your participation in these games is a reflection of your unwavering commitment to excellence, even in the face of challenges. Then the accident and Elvis was broken and everything. So, getting to this Beatles when I was invited for this recovery,
I never thought, I said, what is going on? What kind of sports can somebody with all this condition do? And I got encouraged. They said, there's nothing you can do, just travel. I never knew how to swim before. And when we started, when I go to swim, I was shouting and crying. I was the flight sergeant work with them before when we started our recovery. So, going to Canada, I swam, two of us, and we did go in this way. I got the medals from the room. We had an agreement. We were invited. A program was sent. We followed our requirements. We followed the process. Everybody knows members of the armed forces will never take shortcuts. The Minister of Foreign Affairs, Minister of State, the NSA, everybody is aware about this journey, and we followed the process. But for reasons best known to them, most of the teams, you remember, the team captain did not go. The medical doctor was not there. The physiotherapist did not go. All those that were important for the team were not given visas. And the question is why? Well, I'm happy that the federal government is also looking at those aspects. I think it's important for people to understand that we deserve respect as Nigerians all over the world. Ó dá wọn nínú abalásáré wọlé ilé ìtààmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀. Ilé ìtààmú fi ṣe kò kárí àlùwàlà náà ní ti Babangida yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ń bọ̀ nínú àkójọpọ̀ gangan. Ti Delegiwa, di pààtì Delegiwa. In fact, òun gan ló ní ìròyìn òní. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ọ̀rọ̀ yìí kì í ṣe a lè lo ó lè jó nìkan a lè fòdì di ìròyìn Babangida nìkan gan sí ìròyìn tàṣálẹ́ yìí. A ṣàtótónu púpọ̀ lórí rẹ̀ o. Ọlọ́run ó fún aṣọ yóò fún alọ́gbọ́n tá a fi sọ lórí ọ̀rọ̀ Delegiwa Babangida náà torí àwọn èèyàn ti ń bi mí pé sí ọ̀rọ̀ Abiola nìkan ké o ló mẹ́nu bà ní. Ṣé wọ́n fẹ̀sùn ti Delegiwa kan náà ẹnu ọjọ́ mẹ́ta ọ̀rọ̀ ti bọ̀dà Delegiwa sì já rìnrìn tí kan nú àwọn tọ́rọ̀ kan ọ́físà Tóògùn náà ganu sí máìkì wọ́n sọ̀rọ̀ táwọn èèyàn ti rìn ní àwọn ọ̀gbọ̀n ọ̀dọ́ wọn náà sì ní àwọn invite àmọ̀ràn àti gbogbo contribution àwọn èèyàn gbá àwọn èèyàn kàkà kan contribute wọ́n mọ ọbú ni o wọ́n láwọn ò gba ọ̀rọ̀ wọn gbọ́ báyìí Babangida ti wá deny o wípé òun ò lọ́wọ́ òun ò lẹ́sẹ̀ òun ò níka ọmọ òun ò níka ẹsẹ̀ nínú ikú Delegiwa former military president General Ibrahim Babangida tó ti fẹ̀yìntì òun ló sọ bẹ́ẹ̀ pé òun ò mọ nǹkan kan pa ikú Delegiwa. Ó ní ó ti ẹ̀tún yín Delegiwa ni pé ó lẹ́nu bíi pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ pé akọ̀ròyìn gidi ni ṣùgbọ́n kò sí tó ń lè sọ pé 2 days ọjọ́ méjì kó tó di pé ìṣẹ̀lẹ̀ ó ní a senior officer of the Directorate of Military Intelligence ó ló ti accuse Delegiwa nípa kíkóbọn gbogbo ọ̀rọ̀ iná àtúnsọ ọ̀rọ̀ ni àwáwí àtúnwé asán ni ó jẹ́ gbogbo bí ọ́físà Tóògùn Major General Tóògùn ṣe ṣàlàyé òun náà ló tún sọ ó ní ṣùgbọ́n Giwa quickly brief his lawyer ó sọ fún Gani Fáyẹ̀mí àwọn méjèèjì ti dàrọ̀ ọ̀hún báyìí kàn yòókù tí ó ti kù náà tàn lọ́wọ́ ń bẹ̀ kàn máa múra torí wọ́n pàdé lọ́jọ́ kan lọ́rọ̀ kan ó ní the following day lọ́jọ́ kejì ó ní a security chief Colonel Liu Akilu officer Major General Tóògùn náà dárúkọ wọ́n dárúkọ Akilu called wọ́n pe àwọn láti sọ fún Delegiwa wípé accusation tí ó fi accuse pé accusation tán accuse ẹ̀ pé misunderstanding ni o báwọn sì ti clear ẹ̀ pé kí Delegiwa mọ́ dára rẹ̀ láàrùn bó ti officer Tóògùn náà mẹ́nubà wípé ńgbà táwọn béèrè lọ́wọ́ Akilu wọ́n ti yanjú officer Tóògùn mẹ́nubà ó wá ní according to Re-Epu ó wá sọ ó ní àbí wọ́n ṣe ń gbọ́ lẹ́nu ẹnìkan tó ń pè ní Re-Epu ó ní ara àwọn òṣìṣẹ́ Delegiwa ní newspaper Newswatch pé kò tó bí wákàtí mélòó síra wọn ni ó ní àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn ìjọba ló rán emissary wá sílé Delegiwa o wọ́n ní ọmọ rẹ̀ Bílí ló gba lẹ́tà náà tó sì ó fi lé bàbá rẹ̀ lọ́wọ́ tó jókòó sí dining table pẹ̀lú Káyọ̀dé Ṣóyínká wọ́n jọ ń ṣiṣẹ́ náà ni tó jẹ́ London correspondent Newswatch ó ti di méjì báwọn Re-Epu àti Káyọ̀dé wọ́n ní ìyẹn wá láti UK ni ó wá visit ó wá bá Delegiwa lálejò ó ní nínú envelope ọ̀hún ó ní wọ́n lẹ síìlì presidency sí ó ní wọ́n sì máàkì ẹ̀ to be opened by addressee only pé àwọn tán fi ránṣẹ́ nìkan ẹni tó rúkọ ẹ̀ wà ń bẹ nìkan ló lẹ́tọ̀ọ́ àti sí wọn sì fúra ó wá ní òun dismiss ẹ̀ ó lóun ò mọ nǹkan kan sí o ó ní kì í sí ọ́fíìsì òun ló ti wá o
nínú autobiography ẹ̀ ní o mo mọ̀ káwọn èèyàn náà lọ rà dáadáa ṣùgbọ́n àwọn èèyàn láwọn expect nǹkan mí lẹ́nu rẹ̀ gbogbo ohun tí ó sọ náà nù pé àǹfààní sí rè kò tí ì pẹ́ jù kó hold up. ó dà ní rí ìgbà lọ́nà abala ti sánà wọlé ní pápá àmọ́ gbé yín èmi kọ́ ni mo gbé yín débẹ̀ báyìí ọlọ́run ni ó gbé wa débẹ̀ ṣùgbọ́n yóò lo àyà fún yín àyà ni olùtọ́nà tí ó sanko ibi tẹ́ ẹ fẹ́ gbà yóò sanko sọ́nà ibi tẹ́ ẹ fẹ́ gbà láàyè òun ni ó gbé wa débẹ̀ nínú abala kọ́mẹ́sẹ̀ sí mi ó dùn bí kan bẹ̀rùn mo ti ṣe fàájì fẹ̀rẹ̀ fẹ́ mo kàn fẹ́ ta yín kí n wá ẹ mú tàbí kí n wá mo lè ra gbà mo lè mọ̀ mú nǹkan kan gan mo wà gbà lùmọ̀ tí wọ́n fi mọ̀ sọ̀rọ̀ àjìjà ń bẹ̀rù ẹ̀yin náà wá nǹkan tẹ́ mọ̀ fi pa nínú mọ́tò tí o bá gbé lẹ́ni ó tan mísíkì fún yín kẹ́ ẹ mọ̀ gbọ́ Ebenezer Obey ó bá sì jẹ́ ijó lórí gángan wọ́n gbàgbé àṣàmẹ́ǹtì wa bá ń tẹ̀ sí àyá ó yá ní pápá ẹ mọ̀ pẹ́ o ẹ pàdé mi ní WhatsApp tẹ́ ti mọ̀ gbé mi. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ káàbọ̀ sínú family meeting ti comment section torí family meeting kan náà rí at Fumbo Kuna wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Orlando is the one who sung the song Ẹgbà wọ́n tẹ love ṣe at Fọlọ́run ṣọ̀tà nímọ̀lá bàbá wa ní Dr. Orlando and his Kennedy band wọ́n tẹ love wọ́n ní kí wọ́n ọkọ̀ lọ́n ta wọn sáfẹ́fẹ́ rere Yorùbá nation no going back. At 4beat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby níṣẹ́ ni mo gbé gánjà sẹ́nu tí mo kọrin ẹgbẹ́ gánjà sẹ́nu nílùú olè wà tètè ẹgbẹ́ gánjà sẹ́nu wọ́n ní Orlando Ọ̀wọ̀ lẹ́ni tó kọ ìròyìn Naija máa ń ṣe ní kàyéfì wọ́n ti ta Naija tipẹ́tipẹ́ àwọn olóra wọn ò kàn sí ìgbà receipt ni Ọlọ́run àwọn aṣọ agbára yín dọ̀tun ohun yín kò ní koro sáráyé létí àmì o FOB láti London mo ń kí yín bàbá mi yọ̀ọ̀dà fún yín ẹ̀wọ̀n mú gánjà ń ta o bẹ́ẹ̀ náà ni àtìtẹ́lá o ìyá mi dáadáa wọ́n ní orin àkọ́wọlé wa tòní Orlando Ọ̀wọ̀ ní o Ẹgbà at Timmy Titus bàbá mi dáadáa wọ́n ní Dr. Orlando Ọ̀wọ̀ ló kọ́ ẹ̀yin náà gbà o at bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby gẹ́gẹ́ bí ìran tiwa Yorùbá bàbá ò kì í jogún ọmọ o bẹ́ẹ̀ ni mo sì mọ̀ wípé bàbá Wigwe náà máa ní owó tiẹ̀ tí yóò máa ná kó tó kú ó yẹ kí bàbá yìí fi ogún àwọn ọmọ Wigwe sílẹ̀ fún wọn ṣùgbọ́n ìyá mi ẹ ti ẹ̀gbọ́ ìyá mi Riskat wọ́n ní nínú Quran wọ́n ní ó tọ̀nà wọ́n ní gẹ́gẹ́ bí Bíbélì Quran ṣe sọ wọ́n ní èèyàn lè fún bàbá tàbí ìyá rẹ̀ tàbí àwọn ẹbí rẹ̀ lógún yàtọ̀ sí ìyàwó àtọmọ. Bẹ́ẹ̀ náà ni Stella Adébẹ̀nró ìyá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run á wà pẹ̀lú yín o. Wọ́n ní Orlando Ọ̀wọ̀ owó mọ́yẹ̀lá ló kọ orin o bẹ́ẹ̀ ni ẹ ti mú láìpé orúkọ tẹ ìran wa létí yẹn. At Olúmídé Òjó Ìgè wọ́n ní Orlando Ọ̀wọ̀ and African Canaries ẹ̀yin náà gbà á. At Ọlọ́ládé Prevost wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby irọ́ pátápátá ni Congressman Perry pa about USAID gbogbo wọn yẹn ti gbàbọ̀dé fún America talking point Putin tó bẹ́ẹ̀ kọ ẹ̀yìn gbogbo Africa sí America ni wọ́n sọ sorry that my Yoruba isn't that fluent ẹ gbìyànjú yóò dáa fún yín. At Kenny Boy wọ́n ní bàbá will soon go but the man that he left has the right to the father thing. Baba will call the boy, will take care of the grandpa, but Igbo people used to fight over property. What a love sí a. Àti ìyá mi, Hannah Adéwòye, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi to my darlington. Egali waiting o, wọ́n ní egali waiting. Wọ́n kọ egali ní Yorùbá, yọ̀ọ̀dà, wọ́n Yorùbá láìṣe. Mo nífẹ̀ẹ́ yín sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ni ẹ mo ṣe fẹ́ nu bẹ́ẹ̀ náà ni at Mina Nohia wọ́n ní ẹ̀ka lẹ́sẹ̀ mo gbórúkọ yín ń sa dad Bobby ẹ máa fi dáàdì sẹ́yìn Bobby àti àyà ikú sẹ́takuntakun Yorùbá nation no going back much love for you from Libya Benghazi olúùlú wọn kàn yóò dà fún yín wọn ò ní wá yín tí o wọ́n wá fi love Benghazi ìyẹn ní Libya ránṣẹ́ sí a. At Jesus is Lord wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you sir amen sir you too it's not him ló ń sọ̀rọ̀ Ọlọ́run ni gbogbo wọn ló sọ àṣírí síta pátápátá kọ́ tí ẹ̀ bá wa dárúkọ wọ́n kàn ń fòwe sọ̀rọ̀ fún wa ní gómìnà ni wọ́n àwọn náà ń sábẹ́ àwọn dárúkọ wọn bẹ́ẹ̀ náà ni àti dẹ̀ra ìyá mi dára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹjọ́ ẹ bá mi nọ́mbà pàbí o èmi náà fẹ́ pè gẹ́gẹ́ bí obìnrin kò ní dùn fún ẹ sì kéyìn mi ta ẹ mọ̀ kéyìn mi ta ẹ ti gbé mi débẹ̀ nù yóò dáa fún yín bẹ́ẹ̀ náà ni at Koye 1 wọ́n ní ọkọ̀ àwọn young and old ẹ kú atótónu ẹ̀ṣẹ̀ yóò dáa fún yín òní wá yín tí o. àti Stella Òdèlè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ilé ìgbẹ́nu tán and still àwọn àgbà Yorùbá jókòó síbẹ̀ wọn ò rí iwájú kán tètè gba Yorùbá sílẹ̀
àjọṣe wa wọ́n á pa gbogbo àwọn àgbà Yorùbá níkọ̀ọ̀kan. Ìkìlọ̀ ńlá ni ìyá wa ń ṣe o. Bẹ́ẹ̀ náà náà tẹ̀ wájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby Orlando Owo ló kọ orin yìí o, wọ́n bú sẹ́rìn-ín, wọ́n tẹ lọ́ọ̀fù sí a, wọ́n tẹ lọ́ọ̀fù Owo, Orlando Owo. At Fọlákẹ́ with Heart Angel wọn ní Ọ̀gbẹ́ni Bobby bàbá wa Orlando Owo ní ó kọrin àkọwọlé ètò ní ẹgbàá o. At Adéribigbe Adéjùwọ̀n wọn ní Ọ̀gbẹ́ni Bobby you are a great man, Ọlọ́run ló great. Orin yìí jẹ́ ti Orlando Owo, àwọn ògo Ìlọrin tí wọ́n ga ò nípa pípa ènìyàn sí ètùtù ọlá. Sàn ògo Ìlọrin ló pààyàn ni. Irọ́ o, ẹ má fi ẹ̀sùn kan àwọn ògo Ìlọrin o. Àbí ara wọn ni ọmọ yìí ni, ṣé ara ògo Ìlọrin lọmọ yìí ni? Ṣùgbọ́n mo rí gbogbo àwọn àfá ògo Ìlọrin tán náà tú jáde tí wọ́n tán náà wá ìdájọ́. Ẹ mọ̀ jà sọ báwọn o, mo bá ń kó jẹ. Àṣírí Babangida Ọbásanjọ́ àǹkó ti tú gọ́ọ̀n nígbà òtítọ́ lójú wọn tẹ lọ́ọ̀bù sí a. Bẹ́ẹ̀ náà ni wọ́n bú sẹ́rìn yóò dáa fún yín, ẹ̀rín yóò ní ìdìbànújẹ́. Àtolúkáyọ̀dé Hamzat wọ́n ní wọ́n ò ṣẹ̀ṣẹ̀ máa sọ o, wọ́n ti ń sọ pé àwọn tó ń ṣe ìjọba ló ń sponsor àwọn Boko Haram, wọn ò wá nìsàn ló kọ ni. Bàtàn yìí ṣe spiriti. Àtàbáyọ̀mí Ọláyọríjù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Orlando Owo ló kọ orin yẹn o. Kárígò bàbá àgbà yọ̀dà fún yín bàbá mi. Kenny Ògúnkọ̀yà wọ́n ní Orlando Owo ló kọ orin tá a fi wọlé lónìí. Ọ̀gbẹ́ni Bobby òkè òkè lẹ́ ó máa lọ wà mí àtẹ̀yìn náà o. Yorùbá Nation no going back, wọ́n tẹ love wọ́n fi flower lé. Olúṣeré wọ́n ní Orlando Owo wọ́n wá gbé love rẹpẹtẹ sí i. Àníkẹ́ Bọ́láńlé wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti àyà o, ẹ kò ní fi ẹnu gbó bí ọwà mí o, bàbá wa Orlando Owo ló kọrin yẹn Yorùbá Nation kíákíá, wọ́n tẹ love rẹpẹtẹ, wọ́n to flower sí lẹ́gbẹ̀ẹ́ kó lè fine. Alimat Bankole wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ Ọ̀gbẹ́ni Bobby Orlando Owo ní o, igbó ni oúnjẹ ganja, ẹ mọ̀ mo ń gbádùn yín láti Cairo, ẹkú iṣẹ́ o, wọ́n tẹ love sí arẹpẹtẹ, ṣé pé igbó ni oúnjẹ ganja èmi ò mọ̀, ẹ ṣe tẹ jáǹsì. Janet Adégbẹ̀rẹ̀ wọ́n ní Orlando Owo ló kọrin yẹn Ọ̀gbẹ́ni Bobby ó sàn gbé wa débẹ̀, wọ́n ní Abiola ló wọlé kí wọ́n lọ bá wa pè wá kó wá ṣèjọba bẹ́ẹ̀ rí, wọ́n á tó lọ bá Abiola náà, wọ́n ní ẹjọ́ gbogbo àwọn tó ṣe ìjọba yìí ò ní tìjú o, àánú la rí gbà o, Sodom àti Gomorrah ò ṣe tó nǹkan tá à ń sí Nàìjíríà, ẹ jẹ́ á lọ sí Yorùbá Nation tiwa, ẹ jẹ́ kárí ilé là ń lọ, àgbẹ̀ kan òrókòrò kókó gbàgbé ilé, wọ́n tẹ lọ́ọ̀fù Yorùbá Nation sí a kì í ṣe ti Nàìjíríà. Adéawò wọ́n ní kí Ọlọ́run jẹ́ kó snow ní Naija o, snow ló jẹ́ kí òyìnbó gbọ́n o ìyẹn ló dífá láti bo gbogbo gọ́tà wọn, snow máa bo gọ́tà, àwọn òyìnbó ń kú sínú gọ́tà láyé àtijọ́, bẹ́ẹ̀ ni mo gbọ́ bẹ́ẹ̀. Àní necessity is the mother of invention. Even tó fi dé di mọ́tò ẹ rí wípé táwọn òyìnbó bá yarí kí gbogbo nǹkan yarí pé àwọn ò ta mọ́tò sí Nàìjíríà mọ́, ẹ rí pé Nàìjíríà ọdún yẹn Nàìjíríà ó ṣe mọ́tò tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni Olúwatóyìn Adéjàyàn ìyá mi dáadáa wọ́n ní Dr. Orlando Owo may so rest in peace, àwọn ni wọ́n kọ orin àkọwọlé ètò ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní mọ̀ ń tó ẹ̀kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á dúró tì yín, àmì o yóò dúró tẹ̀yìn náà, wọ́n tẹ lọ́ọ̀fù Ọlọ́run tí ó fi dúró tì mí, Táwà Kàlítù mo bọ́ Ọlọ́run dúró, èmi náà dúró tọ́ Ọlọ́run kó lè dúró tì mí ni ẹ ń bá rìn jìnnà kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ó dà wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n gbé flower lé. Adésọlá Olútóyìn Sunday yàwá wọ́n ní ẹkú iṣẹ́ Ọ̀gbẹ́ni Bobby bàbá wa Orlando Owo ló kọrin tòní Olúwatóyìn láti UK Yorùbá Nation ní kíákíá, mo mọ̀ọ́mọ̀ wá àwọn kọ́mẹ̀ntì tá a lò rí lónìí ọ̀nà pọ̀ jù nù kọ́mẹ̀ntì. Mojísọ́lá Akínbọ̀bọ̀lá wọ́n ní ìbá kọ̀ǹfàmù kẹ́ tó sẹ́ǹdì ẹkú iṣẹ́ bàbá Orlando Owo ní ó kọrin àkọwọlé, kò yẹ kí wọ́n rìlíìsì ẹni tí wọ́n ká ẹ̀yà èèyàn mọ́ lọ́wọ́ o, tí wọn ò bá fẹ́ pa ẹ̀wọ̀n gbére ló yẹ wọ́n pa ni, ṣùgbọ́n ká kọ́kọ́ kó àwọn tán jọ ṣe ìbàjẹ́ yẹn. All Star wọ́n ní the complaining about the comment section is to show you that you are dealing with living things not non-living things. No one have time to comment under a junk news. Your best friend from Florida yóò dáa fún gbogbo ọ̀rọ̀ yín ni mo mú yẹ̀sì wá. Bẹ́ẹ̀ náà ni Ọmọ́táyọ̀ Akínòsì àbí Akínúsì wọ́n ní ìkànnì Nigeria government fix roads for them and let travel only at night only. Ó jẹ́ pé bàbá yìí ní wọ́n ní táǹkà epo wọ́n ní kán fix road kán jẹ́ kán mọ́ travel lálẹ́ nìkan. Orí mi náà ti ń wò pé wọ́n fìyà jẹ àwọn èèyàn o,
bẹ́ẹ̀ náà ni àtìyẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ ogun lágbára pẹ̀lú àwọn ẹbí o àìmọye àwọn ọmọ tí ẹbí ti báyé wọn jẹ́ torí ogun tí ológun gan sì wà láyé kí òbí tọ́jú ọmọ rẹ̀ ní pàtàkì kí ó fún ọmọ rẹ̀ ní ogún rere kí ó tó kú ní pàtàkì àfi kí Ọlọ́run ṣàánú wa tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ kan náà wọ́n ń jókòó dogun wọ́n ń dúró dogun ni ìkan wà tó bá ń ṣiṣẹ́ rí ńgbà kan bàbá rẹ̀ kọ́lé rẹpẹtẹ sí Ìkẹjà báyìí ó sì ń bá bàbá rẹ̀ jà pé kó fóun nílé láì tí ì kú bàbá ó yọ̀ lẹ́fọ́. bẹ́ẹ̀ náà ni at Victoria Fáṣemọ̀ wọ́n ní ṣé ọkọ̀ epo àjàgbé ló yẹ kí ìjọba dá dúró àbí kí ìjọba lọ ṣètò láti tún ọ̀nà róòdù ṣe àbí kí wọ́n ṣe ọ̀nà ọkọ̀ epo lọ́tọ̀ ṣé ẹ ti ẹ̀ rí tọ́ bá lè ṣe tírèènì dáadáa yóò dín wàhálà epo kù ọkọ̀ epo yóò dín wàhálà rẹ̀ kù. bẹ́ẹ̀ náà ni advansat Garba wọ́n ní ìbárin gẹ́nẹ́gẹ́nẹ́ mò ń jẹ́ yín òyà mi irú ìdáríjìn àti ìwé wo ni Babangida ṣẹ̀ṣẹ̀ ń kọ fún ọmọ Nàìjíríà láti kà lẹ́yìn tí àìmọye ènìyàn ti bá ọ̀rọ̀ ìbò tí ó mọ̀ọ́mọ̀ dàrú lọ àwọn èèyàn kú nígbà náà lóòótọ́ June 12 kí tí ẹ ṣe ìgbà ti protest yẹn èmi kò rí sí eléyìí rárá bàbá Orlando Ọ̀wọ̀ ló kọ orin tòní o wọ́n tẹ lọ́ọ̀vù sí ọ̀rọ̀ lẹ́sọ àwọn tó kàn ló mọ̀ o. bẹ́ẹ̀ náà ni at Victoria Jones wọ́n ní Orlando Ọ̀wọ̀ ló kọ Ẹ̀gbá. at Akínsọ̀wọ̀n Mọ́túndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò náà fẹ́ kọ wọ́n ní bàbá Orlando Ọ̀wọ̀ ló kọ orin náà o Ẹ̀gbá o. at Tayo Ajayi bàbá mi dáadáa wọ́n ní Senator Akpabio máa tó tẹ́ he didn't participate in the primary election and he is now a Senate president over people that passed through the normal process. Nigeria my country wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n fi tòǹdó sórí lọ́ọ̀fù kẹta. at Florence Adéọ̀sùn Balógun wọ́n ní Orlando Ọ̀wọ̀ ní ó kọrin yìí ẹ mọ̀ gbà. Atolúní Ìkáyọ̀dé wọ́n ní Mr Bobby ọ̀kánjúwà ló dáyé ní tírélà ń gbé epo 60,000 litres láti ìbẹ̀rẹ̀ Nàìjíríà 33,000 litres ní tírélà máa ń gbé àwọn àjàgbé tí ń gbé 60,000 litres ń ba ọ̀nà jẹ́ àwọn kan ń gbé 45 litres ìyẹn sì dínkù ju 60 litres lọ wọ́n tiẹ̀ ní wọ́n máa bá àwọn yẹn náà ní oṣù kẹwàá wọ́n náà máa torí ẹrù tàn ń gbé yẹn ti tóbi jù ó ń tètè ba ọ̀nà jẹ́. Atolúwayẹmísí wọ́n yan Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun o Dr. Orlando Ọ̀wọ̀ ló kọrin ẹ o ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà lè rìnrìn àjò lọ sí Nàìjíríà pẹ̀lú passport Nàìjíríà wọn kò nílò visa rárá àyọ̀dà fún ìyàwó Olúwayẹmísí mo rí voice note yín náà ìyàwó yìí wọ́n ń ṣiṣẹ́ ní ẹjọ́ mo fẹ́ fún aláṣàmẹ́ǹtì gbogbo wa mo gbà ti yín ò yá wa torí mo mọ̀ pé airline lẹ ti ń ṣiṣẹ́ ṣùgbọ́n àwọn kan tún ti tẹkiní yẹn sí mi wọ́n ti change òfin yẹn ẹ wá bá ń ṣèwádìí ká lè fi tó àwọn èèyàn wa létí. bẹ́ẹ̀ náà ni ìyàwó Riscot Adigun wọ́n ní ẹ dákun ṣe ẹ bá mi rí bàbá Ọbásanjọ́ kí ló dé tí wọn ò lọ sí ibi ìpàdé ọlọ́mọ náà wọ́n lọ. àwa láàkan gbé ọ̀rọ̀ wọn ò mú yẹ̀sì wá ń bẹ̀ ni wọ́n ní àbí àwọn ni yóò mọ̀ pé rọ́tà ní rọ̀tà ń wọ̀n gẹ̀ẹ́tì ẹ mọ́ bínú Ọlọ́run dúró dè yín ẹ ó gbà pé Ọlọ́run nìkan ló ní agbára sáláàmù dàrọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a yóò dá fún ìyá wa n ò ní wá yín tí ẹ ṣeun gbogbo ìgbà mi o. bẹ́ẹ̀ náà ni àti Joseph Oyèkánmi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìjọba Nàìjíríà ti ń wá ìnira mìíràn fún àwọn ènìyàn láti dá ọkọ̀ tí ó ń gbé epo pẹtiró dúró ń jẹ́ tí ó bá jẹ́ Nàìjíríà ní airplanes tí ń ṣubú lójoojúmọ́ bíi ti Amẹ́ríkà yìí ń kọ́ ṣe rí ó yẹ kán wá ọ̀nà míì ṣe rí mọ́tò 60,000 litres yẹn tí ó ti wúwo jù lójú títì kì í sì sàn nìkan àtàwọn ohun tó ń kó òkúta ńláńlá yẹn náà wọ́n ń bá títì jẹ́ ni tẹ́ ẹ bá dé àárín ọ̀nà ní àwọn Ìbàdàn express road ẹ rí bí títì ṣe rì láàárín tó sì ní ọ̀dà lórí ṣùgbọ́n kàn tiẹ̀ kọ́kọ́ ṣe àmúyẹ reluwé lọ́tún reluwé lósì reluwé náà fi ń gbé heavy duty things mo ṣe ìbò. bẹ́ẹ̀ náà ni Adéyẹmí wọ́n ní hello Ọ̀gbẹ́ni Bobby bá mi mò ń dá yín lóhùn o àwa yóò wọ́n ní the ibà gbé wa débẹ̀ that song is Orlando Julius Orlando Ọ̀wọ̀ lẹ́fẹ́ kọ kì í sọ Orlando Julius wọ́n tẹ love sí I always enjoy yourself with your news every day ourself lẹ́fẹ́ kọ I always enjoy ourself inú mi dùn bẹ́ẹ̀ sí kọ́ ọ́n o nítorí àwa ò fẹ́jú fèèbò ń bí Yorùbá la gbádùn bẹ́ẹ̀ náà ni
mo ti lọ́lá kọ́mọláfẹ́ mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìròyìn ẹlẹ́jẹ̀ ní ìròyìn passport yẹn o àwọn tí ó gbé ìròyìn yẹn sọ pé àwọn tí ó ti di citizen ni wọ́n sọ pé wọ́n tún gbọ́dọ̀ gba visa nítorí náà àti wádìí tí wọ́n sọ pé ìròyìn yẹn kì í ṣe tòótọ́ ẹ ti wádìí ẹ jẹ́ kí a máa wádìí òtítọ́ dáadáa kí a tó máa bá wọn pín o dáa torí ẹ̀ náà la ṣe ní kẹ́ bá a tún kọ̀ǹfàmù ẹ̀ dáadáa ẹ mọ̀ pé kì í ṣèròyìn la gbé inú kọ́mẹ́ǹtì láti kà á kì í ṣe pé a gbé níròyìn so mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ là á bàbá wa kan ló gbé sí alẹ́ tí inú kọ́mẹ́ǹtì á sì kà jáde bẹ́ẹ̀ nítorí ẹ̀ àwọn èèyàn ti ń fún wa ń feedback torí ẹ̀ náà inú kọ́mẹ́ǹtì lẹ́yìn náà kọ ti yín sí ṣe rí wípé báwọn ti kọ tiwọn lẹ́yìn náà ti ń confirm ẹ̀ àwọn míì náà tún mo ti rí fídíò kan tó ní òótọ́ tún ni so iṣẹ́ wa wà lọ́wọ́ gbogbo wa báyìí. Bẹ́ẹ̀ náà ni at Olúfúnkẹ́ Fájímólú ìyá mi dára wọ́n ní kì í ṣe ọba ìpẹ́tùmọ́dù nìkan ló ja ìjọba Amẹ́ríkà lólè ní àsìkò COVID àìmọye ọmọ Nàìjíríà ló ṣe iṣẹ́ ibi yẹn nígbà tí olórí kò dára kí ni ọmọ ẹ̀yìn náà ṣe jẹ́ wọ́n ti ẹ̀ ní pásítọ̀ kan tán dámọ̀ dáadáa náà wọ́n jọ ṣàgbọ́dẹ̀gbà rẹ̀ ni at Mabel Akínbọ̀bọ́lá ìyá mi dáadáa ẹ̀ ní kóònù ọ̀la wọ́n ní family is his children and wife. I don't know why that old man will be struggling with his son's property. Orí ọ̀rọ̀ Wigwe wọ́n bá wa dá sí i wọ́n ní kò yẹ kán pín ogún fún bàbá olóògbé wọ́n láwọn ọmọ rẹ̀ ló lógún. At Rufus Sunday wọ́n ní ọ̀rọ̀ omiyé lálà ó ti mú omiyé tèmi wọ́n ní Dr. Orlando ọ̀wọ̀ ló kọ́ Yorùbá Nation là ń fẹ́ o wọ́n tẹ love wọ́n gbé flower lé. At Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá ibà ya ibà tí ń gún mi and I think you. wọ́n ní ẹ má fi gbogbo ẹnu pé kíní yẹn mọ́ ẹ máa pè ní nǹkan ọmọkùnrin àsókò ok tí n bá fẹ́ pokó kí n mọ̀ pé ní nǹkan ọmọkùnrin ó dáa next time wọ́n tẹ lọ́ọ̀fù sí a. At Kudirat Ọláníyan ìyá mi dáadáa wọ́n ní ọmọ Wigways ó máa tọ́jú bàbá ni kò sí èyí tó kan ẹbí rárá o. At Ogbo Abe1 wọ́n ní ibà gbé wọn débẹ̀ ibà ganu sí mò ń ganu sí o ẹ rí pé mo ganu sí pé àwọn kọ́mẹ̀ntì yín wọ́n rẹ́rìn wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun o just enjoy you sir how is work and family sir elédùn àgbà Yorùbá Nation fún àṣẹ family wa ẹ̀yin náà ń kọ́ sílé dùn. At Brand Muyi wọ́n ní ọ̀gá Bobby ibà wọ́n ń bá ẹ wí níbí oyè tó gùn ibà wọ́n ń bá ẹ wí níbí à ń gbádùn yín o èmi náà ń gbádùn yín Ọlọ́run ọba. Ìyá mi dọ̀ká àzọ́dọ̀lúwa tún mi ṣe wọ́n ní ọlá di púpọ̀ owó mọ́yèlá Orlando ọ̀wọ̀ ló kọrin o àwọn ọ̀rẹ́ Abiola ló ṣekú pa o kì í ṣe ọmọ Yorùbá ló pa Kabaz ní ọ̀gá Tinubu àṣẹ rẹ̀ kò lè múlẹ̀ Yorùbá Nation no going back from Providence, Rhode Island. Àti Emige wọ́n ní Ọ̀gbẹ́ni Bob ẹ bá wa ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí láti jáde àti wọlé lórí passport yìí o gbogbo rẹ̀ kò tilẹ̀ yé mi mọ́ láti renew passport Naija gan kò tilẹ̀ yé mi mọ́ Yorùbá Nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ yóò dáa fún yín a ṣiṣẹ́ ìwádìí lórí ẹ̀ dáadáa torí ọ̀rọ̀ ó ti ń pín yẹlẹyẹlẹ bẹ́ẹ̀ àwọn kan lóòótọ́ ni àwọn kan ní kò rí bẹ́ẹ̀ a ṣe ìwádìí lórí àwọn tó ti fi ṣe practical tán lọ Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn sì ní citizenship USA a wà kan nù wọn. Bẹ́ẹ̀ náà ni at Ahmed Akinlabi wọ́n ní honourable Bobby ọ̀dà fún yín bàbá tó fi mí joyè honourable rẹ̀ wọ́n ní ẹ̀kú iṣẹ́ ń bẹ̀ ń wo ọ̀rọ̀ ọlọ́pàá àti ìyàwó ẹ̀ ó ní kọ́lọ́fín nínú o ó dàbí ẹni wípé wọ́n pa wọ́n sínú ilé ni o láti Chicago ó rí bẹ́ẹ̀ lójú tèmi náà bẹ́ẹ̀ èmi tó wá ń wò pé bóyá ojú oorun nìkan nu wọ́n ti kọ́kọ́ àtáàkì kan kó tó di pé ìkejì jí ṣùgbọ́n tó wáá jẹ́ ikú làwọn méjèèjì wá rò para wọn ìṣèwẹ́ẹ̀lì o. Bẹ́ẹ̀ náà ni at Debo Ògúngbadé wọ́n ní ọ̀gá Bobby ìwé yẹ̀yẹ́ wo ni wọ́n kọ báyìí Ọlọ́run máa fi ìyà jẹ gbogbo ọ̀tá orílẹ̀-èdè Yorùbá ṣẹ́ Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ náà ni at Akíntéwé Clara Ọmọlàbákẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I said before go for music
That is Orlando Owo songs. Ẹgbàá. At Awujola Olúṣọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi mò ń jẹ́ o ẹjọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ àyà pé ṣé bí nígbà tí Jésù ń wá apẹja ènìyàn ilẹ̀ Ísírẹ́lì ló lọ ó sì ṣe àwárí Pétérù tí Mọ̀ọ́mọ́dù bá ń wá àwọn alápatà ènìyàn ìlú wo ló yẹ kó wá sí ní Nàìjíríà ìlú Ìlọrin ló lọ lọ́dọ̀ Abdulrahman mi ò ní dá yín lóhùn. Àtòmítògùn Dennis wọ́n ní ẹ kú iṣẹ́ o àánú Ọlọ́run Olódùmarè àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ yóò gbé wa dé orílẹ̀-èdè àwọn bàbá wa Yorùbá land láìpẹ́ jọjọ lágbára ẹlẹ́dàá up Yorùbá nation no going back. At CCAT wọ́n ní can't do without listening to your authentic news. Ìbà olórin oríṣiríṣi ohun ti dáa jù sí orin kíkọ. Orlando Owo ló kọ o God bless you and àyà wọn tẹ love wọ́n gbé flower tó fine sẹ́gbẹ̀ yóò dáa fún yín God bless you too ìyá wa. Ìyá wa Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní àwọn yunifásitì yẹn ti wà long overdue mo láìbẹ̀ ṣe kò overdue yìí láti dá sílẹ̀ Ọlọ́run kó ṣàánú kí ó sì dáàbò rẹ̀ bo àwa Yorùbá lọ́wọ́ àwọn ìjọba amúnisìn lórí ẹ̀sìn Islam. At Josephine Aláwìyé wọ́n ní ọkùnrin kí la ṣe o mo júbà fún yín o ìwé àwa náà gbèdì fún yín wọ́n kú sẹ́rìn èyí kọ́gbọ́n ní ọ̀rọ̀ yín ẹ ṣe à ń kọ́ra wa lọ́gbọ́n ni bá a ṣe ń kọ́gbọ́n lára yín lẹ́yìn náà ń kọ́ lára wa. Ìyá mi Tina Parker wọ́n ní fascinating update Portable needs to take oògùn bẹ̀rù it will help him to be calm and composed. We should remember he grew up without a mother. Bobby my love thanks a million. Ìyàwó láìkí Bobby wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi o wọ́n já òdòdó torí òdòdó yẹn tó ń dorí ẹ̀ wọ́n jalè lọ́wọ́ yóò dáa fún yín. Ìyá mi Títílayọ̀ Ìbànjí wọ́n ní ilẹ̀ Ìgbò ogún pínpín wọ́n yàtọ̀ sí ti Yorùbá o. Àti Emmanuel Adéoyè sọ ti wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run nítorí Ọlọ́run á máa bá yín ṣe wà mí o. Chief Dr. Owómóyèlá Orlando Owo láti ìlú Ifọ̀n Ọ̀màmà ní ìkọjá ìlú Ọ̀wọ̀ nílùú wọn Ọ̀wọ̀ la mọ̀ sí wọ́n tẹ love alárànbarà bíi tìyá mi Tina Parker wọ́n ní fún àyà àti Bobby ẹ ṣeun mo ti kó mọ́ra. At Kẹ́mi Olúsànyà ìyá mi dára wọ́n ní Orlando Owo ló kọrin náà ẹ mọ̀ gbà. Ó dá àwọn ẹmọ̀ káàbọ̀ padà ṣe dáadáa ní ṣé àyà ṣe ń dáadáa ó dá àwọn ẹja wa mọ̀ gúnyán ròyìn ká ṣe ọbẹ̀ ẹ̀gúsí tá a fi lò ó ẹ wá nǹkan àbí kò tí ẹ ní ìdí ẹ mọ̀wùlẹ̀ wá nǹkan sọ̀rọ̀ àjìgà torí bẹ́ẹ̀ bá fi lè lọ jẹ nǹkan panu tẹ́lẹ̀ iyán tá à ń gún yìí yóò kùnú yín o ẹ lè mọ́ lè jẹ iyán ìmọ̀ o ẹran ìgbẹ́ sí ni ẹni wo ẹran ìgbẹ́ wo ẹran ejò bàbá wo wé ẹlẹ́ìjẹran ejò ẹran ejò sẹ́yìn fẹ́ mọ̀ ẹran ejò ni ó dáa lókìlì mo ti ń jẹ́ lókìlì ìyá wa Elizabeth dà gbogbo ẹ̀yin ará mi ló ń dò ó wọn mọ tó ń jẹ́ lókìlì o Ondo tàn gangan mọ tó ń jẹ́ lókìlì ó dáa ẹran ọ̀bọ̀ngọ́ ọ̀yà nìkan lẹ máa ń pè lẹ́ran ẹ̀gbẹ́ gbogbo wọn ẹran ejò ẹran jíjẹ ní ológìnní nìkan àwọn kan sì ń jẹ ológìnní. Ó dá àwọn oníròyìn lónìí báyìí ẹ bá yọ ọbọ̀ bá dilẹ̀ bá pín ẹ máa bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yìí ìmọ̀ràn yín náà sí kókó ẹ má gbàgbé àsámẹ́ǹtì wa. Ó dá àwọn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Afẹ́nifẹ́re náà ó dá àwọn Afẹ́nifẹ́re yẹn ẹ bá ń tẹ voice yẹn sí kẹ́sì bá ń fi ojú wọn hàn níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ tán rawọ́ ẹ̀bẹ̀ sáàrẹ Tinubu àti gbogbo èèyàn ìyẹn àní torí pé wọ́n bá Afẹ́nifẹ́re jórúkọ Yorùbá ni wọ́n àwa náà àwa òfóró yaró Yorùbá nation Ọlọ́run ti kẹwàá Ọlọ́run ní mọ́ bá wa gbẹ̀san lára ọ̀tá àwa kọ́ àwa ìdúró pé nídúró pa fẹ́ gbẹ̀san this is a tá bá sọ pé ìran tuntun tó ṣẹ́yọ láti inú ìran Yorùbá gbogbo àwọn bàbá Yorùbá máa ń jẹra wọn lẹ́sẹ̀ kò sí láàrin àwa yúùtù sí i àwa náà fẹ́ dirú digba a fẹ́ invent torí àní gba gbogbo kíní ẹ̀ láàyè gbogbo àwọn kánà kòǹgàǹgà táwọn bàbá wa ò lò àwa láàlò ó yá ó ti ẹ̀jẹ̀ ká ti rá àwọn bàbá wa náà tán bá wa help àwọn òjìgìjàgà àwọn Ògúnjìmí ẹ̀kẹ́ tí ẹ bá wa help arákùnrin nǹkan bẹ́ẹ̀ àṣírí wà nílẹ̀ Yorùbá ẹ bá wa help ẹ kó ti ẹ̀ pòórá kó lo ẹgbẹ́ kúrò mẹ́rùn ẹ
ẹ bá ń tẹ̀sí ilé agbára eré lẹ mọ́ ka ọ̀rọ̀ mi sí eré lẹ mọ́ kà á sí tó bá yá ẹwà náà ń challenge ara Yorùbá káti ẹ̀ fi kíní hàn wọ́n pé oògùn wà Ọlọ́run sì wà nílẹ̀ Yorùbá ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu president táwọn ajínigbé mú. My fellow brothers and sisters, I beg you in the name of God, Chief Stalin, Pastor Romu, Ashwaju, my lovely wife, Omalara. I'm a Busha. Yeah, this Ashwaju ló ń sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Where are you? What is going on? Don't speak Yoruba, speak English. Okay, what is the problem? Where are you? Yeah. I don't even know. They're asking for 100 million. So my family are trying to raise something. Can I talk to them? Yeah, my friend's calling me. Most of the on shoot me. Hello, good evening. Hello, good evening. Oga, well done, sir. Yeah. Well done, sir. Please, sir. The money you are asking for, we all know how Nigeria is. Please, what can you do for us? And how do we pay? What do you want me to do for you? We dey beg you. How much you are the money wey you dey ask for? We no get that money. Even we dey even think say we could go sell family little land where we get for village. If you sell am, you see how much that one go gather. So how do we bring the money? Where do we pay to? How do we locate you people to bring the money? Na cash they use pay now. Okay. Na cash. Okay, how much do you want us more bring? I beg you. How much do they pay for? I beg you. I say how much do they pay for? If you can raise 10 million naira and go, I beg. Please. God forbid bad thing. Okay, how much you want collect last then? Help us. God forbid bad thing. See, if they talk this nonsense, no verse. If you are not God this word, I'm sure Almighty God cannot hear my call again. Oga, no verse. Oga, no verse. Don't you worry. No Don't verse. you worry. Okay, how much last make we pay? Now the last time when my Oga tell me, but I don't know whether if he raise better thing. Like how much? Just help us. He not get anything, no. Now family, all of them they run. Wait. This thing not be my power, now my Oga power. I know. Oga say his last price. I be no be so my Oga tell you. No be so my Oga tell you. Yes. No be the last price. That will not be my power. I don't know if he rest better thing. I don't know whether I go feel less something inside. Just help me. I am begging you. You help me. Not beg for that one. Not beg for that one. Go arrest that amount with my Oga talk. Like how much? I beg you. Make we raise that 100 million. We may not get them, so that's why I beg you. Say like how much? Make we raise. I beg. Yes. What happened? My friend, our secretary is very. Okay. They are trying to raise something less. They are trying to raise something less, but I'm praying to God between now tomorrow. They can maybe raise something meaningful. So I have an injury in my back. I want to shoot me laying in the. She won. Níbo ti ṣẹlẹ̀? I told 10. We're almost there. Sorry, almost there. Níbo ti ṣẹlẹ̀ gangan? No, not speak English. Let's speak Yoruba. I said that may not speak English. Okay. Where did it happen? Did they pick you up in Abuja? It's a long story. It's a long story. It's a long story. Okay, will you be able to lodge in a hotel before it happens? No, it's a long story. We talk as you. Okay, now, like how much do you think they will collect? We are just trying to raise something between now and tomorrow so that when we raise something, we can be able to, Like how much are you begging them to? You know there is no money. Everybody's just trying to go arrest that money where my Oga talk. Please, can I talk to your guy or me? I beg him. I beg. You know this where I go talk to my Oga. Okay. If you raise money, where we go come? Bring and come. That will not be problem. Okay. I can let you know. Okay. Yeah. So when can I call back?
So I won't call people. So whatever we can be able to gather, I go call back. When can I call back? I beg. Today. Like the one you go complete the money. If you not, You know, so don't be here if you 1 week or 1 month, already. now the reason why we dey beg you, say okay, I won't call back again. I won't call people so that whatever we can be able to gather. So today I go call you back. Like what time? Make I call back. Today? Or tomorrow. Like what time? Me I feel call back because we don't dey try number since morning. If phone not dey on. That is tomorrow morning. No? Okay, I should call tomorrow morning. By what time, sir? Yes. What time, sir? Maybe around 6, 7, or 8. 8 a.m. the morning, sir. Yes. Okay, I'll call you, sir. Okay. All right, thank you, sir. Thank you, sir. Can I talk to him? Ó dá ó kọjá àdúrà nìkan o, ẹ jẹ́ agbègbèsẹ̀ lórí rẹ o, kí oró òbọn tán yìn ló ń dì í kó tó di pé yóò gbẹ̀yìn o. Àwọn ará bí sì ti ń dún kòkò, wọ́n láwọn ó pa á. Kí ajínigbé sì tún lórí láyà kó mọ́ ní ó yá ẹ̀jẹ̀ ń bá wọn sọ̀rọ̀. Ká sì mọ́ rí ìgbésẹ̀ ọlọ́pàá láàrin 24 hours bóyá jet náà máa gbé lọ ọbẹ̀ o tán bá ti track ẹ̀ àbọ̀ máa gbé helicopter lọ síbẹ̀. Ẹ̀mí èèyàn ní Nàìjíríà ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí fún ní value tó yẹ. Mo jẹ́rìí Amẹ́ríkà bó ṣe aláàbọ̀ ara ni ó wà nínú ewu gbogbo nǹkan náà máa deploy. Wọ́n fi ẹ̀mí àwọn aráàlú wọn sí. Ó rẹ̀ jákùn bẹ́ẹ̀ jẹ́ wá dé ọ̀dọ̀ gómìnà Ajóbíewé o tí ẹ̀ ráàyè ejó mọ́ lọ́tẹ̀ yìí ọ̀rọ̀ tó bá ní ìsìn kọjá àjò àmú fọ́nrán ibi tó ti ń fẹjọ́ ìjọba Tinubu àti IGP tó fi ń sun UK High Commissioner mú wá ní bó ló ṣe papọ̀ ṣé UK High Commissioner ṣé wọ́n á fẹ́ observe ètò ìdìbò local government ni àbí àwọn náà gbèjà ààrẹ Dàda Oléjà ó láàbúrò tó gbójú sàn UK Commission ni ó gbèjà ààrẹ. Bẹ́ẹ̀ náà tá a bá ti wá mú wá tán a wà á ṣe ẹjẹ́ àkọ́kọ́ ṣàtótónu lé lórí election tó fẹ́ dìbò ẹ gbogbo yín lẹ mọ̀ bó ṣe ń bọ̀ á fún yín lọ́pdéètì tí baba Fagbems AGF Anthony General of the Federation wọ́n ní kìlọ̀ ní o àwọn sì dá alábàá fún ni àwọn ò ní kó gba ìmọ̀ràn àwọn wọ́n ní kó mọ́ gbìyànjú àti ṣe election wọ́n ní AGF àwọn èèyàn wá ní kí ló dé tí AGF náà máa gbẹnu sí ọ̀rọ̀ Ọ̀ṣun pé sáwọn ni wọ́n ní àmọ́ pé Anthony General of the Federation ni Ọ̀ṣun sì wà lára Federation Republic of Nigeria àwọn lóòótọ́ ni o àwọn sì mọ òfin wọ́n ní treasonable offence ni o commissioner o appointed o gómìnà o wọ́n ní bọ́n bá kó lórí oyè wọ́n bí ọ́ o pé èèyàn bá kú ń bẹ́ o wọ́n ní sáwọn ò rí pé ilé ẹjọ́ ti dájọ́ ni bẹ́ẹ̀ náà ni gómìnà Ajóbíewé náà ní ilé ẹjọ́ wo ló dájọ́ ṣé ilé ẹjọ́ kan ló dájọ́ ni ṣé bí ẹjọ́ kan náà sì wà ń kóòtù gbogbo ẹ̀ sáà dàrú bí ẹsẹ̀ télọ̀ mo ti sọ fáwọn èèyàn mi èmi náà ti di ìbá wòlíì yín mo ti sọ pé àárí wọn fi ṣẹlẹ́yà ẹ̀ẹ́rì gbogbo ìṣẹ̀lẹ̀ tí wọ́n mọ̀ ṣẹlẹ̀ lẹ́nu 2027 ò tí ì dé o lórí ọ̀rọ̀ ìdìbò ṣùgbọ́n gómìnà Ajóbíewé ó ti lóhùn ní gbà ó ní kó fi tiẹ̀ ṣe tiẹ̀ ó ní kí AGF fi ìmọ̀ràn ẹ̀ kó mú ìmọ̀ràn rẹ̀ sápò pé òun ni chief executive officer Ọ̀ṣun state the state of Ọ̀ṣun ó lóun máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ òun àti INEC ó láwọn máa ṣe ètò ìdìbò ó ní AGF kàn sọ tiẹ̀ ni pé bóun lè AGF ó sì wá mọ́ fọwọ́ lálẹ́ fóun tí ó mọ̀ sọ wípé àwọn tó jẹ́ local government chairman tó jẹ́ inú ẹgbẹ́ APC náà ti wá táàmù wọn sì ń rán pé ṣe bó nídìí tí ilé ẹjọ́ fi lé wọn dànù pé local government autonomy rule ẹjọ́ tó ṣe dá law tó ṣe ṣe ní Supreme ó fààyè gbà kí àwọn fìdíhẹ́ kan wà lórí oyè àwọn kí á ti kà pé torí ẹ̀ làwọn ṣe fẹ́ ṣèdìbò ẹ wá bá ń tẹ̀sí ilé agbára ẹgbẹ́ àkọ́kọ́ mú pàdé tó ṣe níbi tó ti fẹjọ́ sun High Commissioner UK
èmi náà sì wá ń wò pé gbogbo ẹjọ́ tó fi ń sùn yìí náà yóò lẹ́yìn o nítorí wọ́n ṣe dínà èèyàn kan ní visa ni gbogbo àwọn kinní àwọn international body máa ń wò ó tó bá tún wá gbọ́ wípé IGP náà mo ti ẹ̀gbọ́n wọn náà ti kó àwọn àmì lọ sí Ọ̀ṣun báyìí ṣé ẹ fẹ́ mọ́ dẹ́rù bàyàn ni bẹ́ẹ̀ náà ló ń tẹnu àbùkù bá ààrẹ Tinubu àti Oyètọ́lá tó kúrò ní gómìnà lánàá ní Ọ̀ṣun pé nephew ààrẹ Tinubu ni pé ọwọ́ agbára power from the above ní ewó yẹ wá bá ń tẹ gbogbo ẹ̀ sí ó ti yé yín báwọn mo ti sátótónu tèmi torí èbó náà fẹ́ sọ mo ṣe ṣe narration bí báyìí yóò mọ yé yín bá ṣe ń tẹ fídíò yẹn sí bá tótónu bá ṣe ṣe sí láàrin a sì ó yá ẹ kọ́kọ́ bá ń tẹ ti high commission sí òun àti adóbíewé kẹ ẹ wá bá ń tẹ ti press brief tí gómìnà náà ṣe kẹ ẹ wá bá ń tẹ ti èsì tí IGP dáhùn pé wọ́n fẹ̀sùn pé òun lọ́wọ́ nínú àwọn tó fẹ́ pa Adeleke bẹ́ẹ̀ náà ni kẹ tún wá bá ń tẹ ti gbogbo ilé ìtẹ́ lè tẹ̀ ẹni tí ń tẹ ìwù ẹ tẹ̀ sí kó lè yé àwọn èèyàn wa. And I made a broadcast that nobody should go to the local government offices and secretariats until further notice. Because the people, the workers, are on strike anyway. I called the Inspector General of Police. Inspector General of Police is the civil officer of this country. He is the one that is doing all this. And I think he's getting instruction from above. I called him. I said, why are you doing this? He said, no, we're not doing anything. He will tell me a different thing, I will do everything. He said, by the way, I should send him all the details of the court judgment. And I did. Now, by the time that we have the governor's forum, regardless party affiliation, now they are going to make a statement, today too. They are aware of what is going on. I have to use wisdom to tell everybody to stay away so that there will be no confrontation. Yeah, those were my main interests. And the other thing to say is I definitely wish the state very peaceful local elections this coming weekend as well. It's a very important thing for you and for you. There is nothing precluding the defendant from proceeding with the election into the local government in Osun State already fixed for Saturday, 22nd of February 2025. As a result, the claimant claim succeeds and the following reliefs and others are granted by this court. Number one, another of this honorable court is granted, recognizing the existing vacancies across all the 30 local government areas of Osun State. The election conducted by the first defendant on 15th October 2022 having been invalidated, nullified and voided, and the purported elected officials produced by the purported election having been sacked by the federal court in suit number FAC/OS/103/2022 as between Action People Party, ABB, and Independent National Electoral Commission, INEC, and others, delivered on 30th November 2022, and as confirmed by the petition of the Court of Appeal in appeal number CA/226M/2024 between the Allied People's Movement, ABM, and other against Action People's Party, ABB, and other, delivered on 13th January 2025. Second order, another of this honorable court is granted, directing, mandating, and compelling the defendant to fill the vacancies across the 30 local government areas of Osun State through a democratic process by proceeding to conduct the local government election already scheduled by the defendants for 22nd of February 2025. Number three. Ibo wà ní APC ti rí court judgment ìdájọ́ tó ń gbé kiri àbí ìdájọ́ commissioner of justice ní Ọ̀ṣun ní ka ìdájọ́ fún wa yìí o. Mo wá ń bi àyà náà wá ń bi mi pé ṣé ìdájọ́ ti pé méjì ni àṣebáṣe gbọ́ wọn ni wọ́n ti sáré lọ sí ilé ẹjọ́ lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ láti ìjẹrin kọ̀ọ̀hún àbí ìjarùn náà ti gbalé ẹjọ́ lọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá gba judgment míì báyìí wípé wọ́n gbọ́dọ̀ ṣe dìbò igbó nílé ó fi mọ́ igbó nílé ó fi mọ́ ṣùgbọ́n kàyéfì tó yí àwọn èèyàn tó ń ṣàwọn èèyàn àbí táwọn èèyàn ń ṣe ìkànsàṣe kan náà méjèèjì kàyéfì ń ṣàwọn èèyàn àwọn èèyàn ń ṣe kàyéfì ní wípé ṣé àwọn ọlọ́pàá ṣé wọ́n ràn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ ṣé kò ní dàbí ti Rivers State alẹ́ ríran o tí mọ̀ nǹkankan wọ́n fìra wọn pa wọ́n fojú ara wọn gbolẹ̀ àwa ti sọ. ìran Yorùbá nation ní bá wọn lọ́wọ́ nù kan dàrú fúnra wọn náà dànkan náà máa fọwọ́ ara wọn dàrú kò sì ní sẹ́yìn àwọn olóṣèlú ẹ mọ̀ wòran á fi wọn pàwọ̀ ẹ̀dẹ̀ ni ọ̀la náà sì ló dé tán yìí á mọ̀ mu wá fún yín. ṣùgbọ́n báyìí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu IGP ọ̀gá ọlọ́pàá pátápátá tó ń fẹ̀sùn kàn. I read about the allegation, but I refuse to dignify such absurdity with a response.
I believe in challenging distortion of facts. We will not allow distortion of facts against us to go unchallenged. But statements that are clearly contrary to reasoning don't deserve our response. I am too busy for careless talks. I will not respond to such absurdity. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. Kò dìgbà tán bá ń yàdá yọ̀bọ̀n. Kò dìgbà tán bá ń dìtẹ̀ ọmọ lọ́rùn o. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. Kò dìgbà tán bá ń yàdá yọ̀bọ̀n. Kò dìgbà tó bá ń dìtẹ̀ ọmọ Ọlọ́run o. Adeleke mami kan àti ìṣàgbò yí ọ̀ka. All anti-democratic forces in Osun State ń tọ́. Ó dá ẹ káàbọ̀ padà ọ̀nà ẹ̀ ti gbọ́ yẹn o. Èní Friday Jímọ̀ olóyin, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí o. Àkú Jímọ̀ olóyin o. Bí wọ́n bá wá ṣèdìbò lọ́la, a mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹja wa kúrò mbẹ́ ẹja dọ́dọ̀ Babangida gangan. Ibi tá ń lọ gangan ládé yà á pẹ̀ díẹ̀ bí yìí o. Mo ní ìdí ìmọ̀ràn yín, mo ní ìdí ọgbọ́n yín o. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ó sojú o. Ọ̀pọ̀lọpọ̀ wa ló sojú, kò sọmọdé ń bí. Àwa tá a kéré jọjọ gan ó sojú wa. Nígbà tí wọ́n annul election, wọ́n wọ́gilé election Abiola. Ó sojú gbogbo wa. Mo rántí orin yẹn nígbà yẹn. SDP Isa MKO Isa Wamanu MKO Isa Wamanu. Yeah, on the march again, looking for Mr. President. On the march again, MKO. Tó náà bá ń gbọ́ lọ́rùn báyìí pé wọ́n kàn tàn ń sá. Rainbow make our country better. For progress and the better tomorrow. Everybody make una vote for am o. Wọ́n vote fún o. Ṣùgbọ́n wọ́n wọ́gilé. Wọ́n fa ìrìn àjò Nàìjíríà sẹ́yìn for 32 years. Ara tó mú Nàìjíríà sí ìrìn àjò reverse rèé. Ṣùgbọ́n jáde báyìí Babangida ó ní òun save, òun lò láti save Nàìjíríà ni. Ẹni tó jẹ́ INEC, ọ̀gá INEC ńgbà náà ó sọ ó ní Abiola ló win ni o. Wọ́n wo ló wá lo Babangida, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńgbà náà tábíọ́lá bá wọlé, ṣé Nàìjíríà fẹ́ tú ni, ṣó fẹ́ dàrú ni. Ṣùgbọ́n wá ó ṣe ní kàyéfì pé àti Dangote àti ààrẹ Tinubu fúnra ara wọn bó ti jẹ́ pé àwọn yọ òótọ́ ọ̀rọ̀ sọ, Ọ̀ṣínbàjò náà yóò òótọ́ ọ̀rọ̀ sọ, ó fi ṣe wẹ̀kẹ́, ó fi dá kọ́mẹ́dì, ó yí mọ́ kọ́mẹ́dì. Bẹ́ẹ̀ náà ni ìkan lára ọmọ Ìgbò náà wọ́n ń kì mẹ́sàn-án mẹ́wàá. Dangote tí ẹ̀ lóhun ló jẹ́ kàn ní private sector. Olóhun ó fún 2 billion every year. Láàrin ọdún mẹ́rin tán fi kọ́ gbogbo tán fẹ́ kọ́ project tán fẹ́ ṣe nítorí tiẹ̀. Ó ní bí project yẹn ò bá sì ti parí láàrin ọdún mẹ́rin, òun ó máa fún wọn ní 2 billion yẹn every year. Mo ní evil genius tí gbogbo yín ń pè ní evil genius yìí. Ládùúrú tó ṣe fún ọmọ Yorùbá náà wá ń lọ bẹ̀ wọ́n rè ń pàtẹ́wọ́. Ṣùgbọ́n ẹlẹ́yà lèmi rò kó ń ṣe. Gbogbo fọ́nrán tí mo rí lánàá ẹ̀jà ló ṣẹlẹ́yà ni. Torí kí ló fi kógojá? Kò sẹ́ńtmọ́ rántí nǹkan rere èèyàn, iṣẹ́ burúkú tó bá ṣe náà rántí. Ṣùgbọ́n àwọn èèyàn sọ̀rọ̀ o. Bọ̀dá Délé Mọ̀mọ́dù sọ̀rọ̀, mo sì mọ̀ pé yóò sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ gidi. Ọmọ Abiola náà sọ̀rọ̀, bó ti ẹ̀jẹ̀ páwọn èèyàn tún fún yẹn ń gbà àsìkò pé ó ṣe wá ń ṣe bí àrìndì báyìí. Wọ́n pa bàbá rẹ̀, ìṣẹ́jú rẹ̀ náà sí pàyà rẹ̀ nínú struggle bàbá rẹ̀. Ó wá dé ní ìsìn oní ẹ̀yìn ti move on. Ibo lẹ̀ move on lọ. Ṣé ẹ̀ ní wá gba mandate bàbá yín? Ẹ̀ ní gbé lọ sí ilé ẹjọ́ nígbà tó ti fẹ́nu ara rẹ̀ sọ pé òun ṣe kìíní ní ìsìn wọn ni àtàǹfẹ́. Inú ẹjọ́ wo náà fẹ́ gbérù yẹn lọ mọ́pọ́lọ́ ti dájọ́ rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní só yẹ kí àwọn Yorùbá, ọmọ Ìgbò ni wọ́n ń tẹnu àbùkù bá wa o. Pé só yẹ káwọn ọmọ Yorùbá mú ní ọwọ́ jókì mú ní kí la wá fẹ́ ṣe. Ọlọ́run ti ń dájọ́ wọn. Ẹ bá ń tẹ́sí níkọ̀ọ́kan èjèèjì gbogbo wọn tó sọ̀rọ̀ lórí rẹ̀, ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn. Ogun tẹ́yìn náà bá fẹ́ sọ ẹ bá ń kọ́ sínú comment section.
Babangida in the book said, quote, although I am on record to have stated after the election that Abiola may not have won the election, upon further reflection and closer examination of all available facts, particularly the detailed election results which are published as an appendix of this book, there was no doubt that MK Abiola won the June 12 elections, Babangida admitted in his book. First part of what you said was acknowledging that Abiola won the 1993 elections. I was about, I think, 8 years old in 1993. I knew my father won, and I was only 8. You know, I think everybody who was around at that time would have felt the outpouring of joy in people's voices. I think we had the option A4. It wasn't like what we have today with like 90-something political parties. Only 2 parties. You lined up behind your candidates. So before anybody had to count, you already knew who won. And I think it was already clear before. You didn't necessarily need to see the remaining results to know that Abiola won. So for me, and for people who were supporting my father during that time, knew that Abiola won that election. The part that I took to heart was his acknowledgement that he felt remorse for that action, because I think that was it was a tragic moment for not just the Abiola family, but for Nigeria as a whole. And for him to acknowledge that he felt he had remorse for the actions he took, and he even went further to say that if he was given an opportunity, he would take different decisions, a different path. And I think it's human to err, and if you know anything about this event, it's 32 years after. It's human to err, and for me, I think it's the closure part is it lays that matter to rest. Although everybody had the inclination that Abiola had won, it was never really announced, and he was the head of the government at the time. So this was a good time for him to put that matter to rest. For those who still were maybe on the fence to say, oh, maybe he won, maybe he didn't, but now I think it's clear that he won. I think Babangida had always been a charmer. He's always been one of the most controversial but very cosmopolitan leader at the same time. It's always been a paradox. That's why he was nicknamed the evil genius. The man, you can imagine in his 80s, how he was able to pull out that crowd today. He did his bit as president, and we're quite fascinated by his actions and sometimes inactions. But unfortunately, the June 12 killed that legacy. Indeed. And I'm sure the subject of the book is to try and see if there is a way he can explain himself to Nigerians and to friends of Nigerians globally, and to make sure that that legacy is not totally eroded. Because he did, he had one of the best teams. If you are looking at a star-studded cabinet, now you can see the way he was reeling out names upon names of people who worked with him, who collaborated with him and everything. But what I'm dying to read is to see what happened exactly. Why was June 12 the best election? Everybody, people are saying, oh, he told us today that Abiola won. No, we knew from the one that Abiola won. Nobody ever contested it. Indeed. But so I cannot wait to read about what happened. And I hope the book will provide answers to that. Let us begin with answers to your questions. And the impression we got was that the military can be very stubborn. And when they take actions, they come out full chest, I did it. And so maybe that is why every interview he granted, I watched. Because like I said, he's like a spellbinder. He speaks very eloquent. You can see at his age, he's still very eloquent. But then, he never answered those questions specifically. And also as an insider, I knew that the election took place because certain people, don't forget that IBB could not have acted alone. Even from the way he reeled out the names today, he was a people's man who consulted widely before taking decisions. And I'm sure there were some people we named principalities at that time who convinced him that, no, Abiola cannot be our president. It happens till today. Some people decide, we call them owners of Nigeria, and they would have decided that, oh, no, Abiola, we cannot hand over to him. And there were people, of course, for selfish interest. He had mentioned one before, that his guys were going to put himself and Abiola if he handed over to Abiola. So I believe that the moment they made up their mind, collectively, that they were not going to hand over to Abiola, it became difficult for him alone to build the fall guy. But I think today, he inched closer to accepting that, look, I'm the fall guy. I fumbled. I shouldn't have done it that way. And which is okay. Some of us would accept it. Even MK Abiola himself, I can tell you that he wanted their friendship to continue because they had a blossoming friendship at that time. But unfortunately, I don't know why it was so difficult for them to reverse. Because they had at least a few days and weeks to reverse that decision. And Nigerians would have applauded and given them a standing ovation, but they missed that chance. For me, it's interesting that I was in Chief Abiola's house. This must have been end of July 1993. He asked me to come for some documents, and I got there about 2 p.m. But I didn't get to see him until 4 a.m. And the whole house was empty. So by the time he came, he was in a very, very private meeting. Then he came in,
And he said, lewon. You know, he had a way of calling people by nicknames. He said, lewon. I'm very sorry. I've been in meetings. I've kept you. And that night, my friend, Yoaki Pelu, was having his bachelor's leave. Okay. So I missed it. Like I'm buying Tropicana somewhere in Adeni Jones. So Chief came, gave me the document, which I was supposed to take to Tell magazine to Mr. Kola Wole-Ilori. You know, he was living somewhere around Akuojo. So I left. I didn't know what I was carrying. When you told someone, he gave me, but apparently those were very hot documents. So I drove to Mayor's bachelor's leave. I got there, they were just finishing the event. But I was in the mood because I'd been sitting down all night waiting for Chief. Then I said, let me go to Water Parks, you know, where Shino Peters was playing. I got there too. Shino was just finishing. Then I left there, went to night shift to go and see Governor Ken Olumese. And he sat me down and said, hey, let's have sandwiches and some coffee. I didn't know I was being trailed by security people. So eventually, I went to Mr. Kola Ilori's place, delivered what I needed to deliver, then went to my house in Ojodu, somewhere in Adigboduja, where I was staying at the time. And a few minutes after I entered bed, my wife rushed into the bedroom. Hey, Ajani, some people are banging on the door. I said, who's banging on my door? She said, she doesn't know. And as the only man in the house, I came out. And I said, please, who are you? He said, we're from police headquarters. What have I done? You have to open your door, otherwise we'll break it down. To cut a long story short, that was how I was taken away to Moloni at that time. And then they came back later to search my apartment and they picked some documents and they said they were seditious, whatever. So I was in a Alagbon detention camp for over a week before they took me to a magistrate court. But what you must also note is that Babangida, despite everything, people could still negotiate with him. Unlike Abacha that came later and we had to all run away. For their life. For their life, you know. So they were trying to persuade me I should leave Abiola alone. Anybody who knows me knows that I'm a one-way person. If I follow you, I'll follow you just like that. So for me, I forgave him. We've met a couple of times. I'm friends with his family. His wife had always liked me because of the exclusive stories I did about the family when they were in Dodam Barracks. Okay. When they were going to have their last baby, you know, in Dodam Barracks, I wrote the exclusives, how she was exercising. And then Aisha, the daughter, you know, is my very good friend. So we chat from time to time, and I'd always advise her, look, all Baba has to do is let him just apologize. Nigerians are not too difficult, you know, when it comes to certain things, but they just want you to come up front with them. Absolutely. You know, and which is what I think he was trying to do today. Mo ṣe lè rántí díẹ̀ nínú àwọn jíǹkù gbà yẹn. Nigerian Television Authority, Network News. Wá gbàlejò. MKO, SCB, Kingibe, Action. Abiola, Progress. Ẹ ti rántí jíǹgù oríṣiríṣi Hope 93 torí ẹ̀ ni bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ́ bá ń rí Renewed Hope 2023 tẹ́ ń rí nígbà tó fẹ́ dìbò Hope 93 yẹn òun làwọn sọ di Renewed Hope 93 tó já mọ́ wa lọ́wọ́ tá a rí gbà nínú àwọn sọ pé ní Renewed Hope òun ló di Renewed Hope 2023 táwọn lò yẹn ẹlòmíì ò mọ̀ ṣé nínú àwọn tó kúkú ń gbọ́ mi nísìn ó dá mi lójú pé àwọn Indomie generation wà ń bẹ tí mò ń sọ yìí tí ò yé wọn ó lè ṣe kankan jẹ́ pé irú wọn ti fi kàròyìn láàárọ̀ tàbí wọ́n fi kàròyìn lọ́wọ́ ẹ̀rọ ọ̀la àbí wọ́n fi ṣe news analysis ilẹ̀ tí ò sì tójú ẹni sú àìmọ́rin òkùnkùn rẹ̀ rìn ẹja kọ mọ́. ó dá wọlé tí ó jèmí lógún jù ń bẹ̀ ó ní tààrẹ Tinubu níbi tán ti fẹnu ara wọn sọ àwọn làárẹ̀ báyìí bí tán ti sọ fún wọn wípé nígbà tí wọ́n jẹ́ ààrẹ àwọn wá sí Aso Rock oníwà declare MKO sẹ́nítọ̀ ní ààrẹ Tinubu ńgbà yẹn ní Tinubu tẹ̀ wò yìí sẹ́nítọ̀ ni wọ́n ń gbà náà torí ẹ̀ ní Professor Ọ̀ṣínbàjò fi dá àpárá wípé nígbà tábàjá tó dissolve Senate ààrẹ Tinubu tún gbìyànjú àti kó àwọn èèyàn jọ tó bá fẹ́ mú ààrẹ Tinubu ó fẹ́ kí hàn mọ́lẹ̀ wọ́n bá sá lọ sí wá lọ ṣe exile lókè òkun làwọn èèyàn wá ń wò pé ẹ̀jẹ̀rú ìyà tó báyìí fún democracy abájọ tẹ́ ẹ ṣe sọ pé ẹ̀yin ló kàn ó dá ó ti kàn yín báyìí èyí náà ẹ mọ̀ ṣe irú mistake tí Babangida ṣe o ọ̀tọ̀ọ̀tọ̀ nípín o ọ̀rọ̀ ò jọra wọn lóòótọ́ ṣùgbọ́n declaration òmìnira ni Babangida kọ̀
kò declare MKO ó já ráìtì ẹ̀gbà ó já òmìnira ẹ̀gbà ó fi dùn ún ẹ̀yin náà ẹ mọ̀ fi ráìtì àwa Yorùbá dùn wa o kò sí ní tó burú ń bẹ o káti ẹ̀ wà lẹ́ẹ̀lẹ́ pín ẹ̀ lè gbégbèsè kankan ó wọ́ọ̀sì jù àwọn kákọ́ọ̀sì yín ló wà nílé ìgbìmọ̀ asòfin ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń mú wọn ọwọ́ yín wọra ẹ tí ẹ bá wá fi ẹnu ọ̀nà àgànràndì ilẹ̀ fún òmìnira fún self-determination bá tí ẹ wà ní ẹ ṣe nǹkan kan o pé ààrẹ Tinubu ò tiẹ̀ sí kẹ́ ẹ tí ẹ jẹ́ kán gbé òfin wípé ẹ̀yà tó bá fẹ́ lọ ilé gan á dín ọ̀rọ̀ pé wọ́n gbogbo àwọn Ìgbò tó ń ṣe síta tó ń tán para wọn á dínkù oníkálukú á wá fókọ̀sì sí politics pé ló jẹ́ pé ìdí politics ṣe é rí níbi ìrìn àjò òmìnira mo máa ń sọ power of political power kò sí àwọn ìkóyàn kéré o mo ti sọ pé méjì lèèyàn fi gbòmìnira is either you go by political power tó wà lawful or you go by war àwa ò sì fara mọ́ ogun ń tà wá lórí ìkànnì yìí o èmi àtàwọn tèmi tó lọ ń gbéṣẹ́ bí ilé lọ́wọ́ àwa máa sọ àwa ò fẹ́ kí Nàìjíríà bàjẹ́ a ò fẹ́ kó dà wò gbogbo bó sì ṣe ń bàjẹ́ lọ yìí ẹ lè sọ pé Yorùbá ló bàjẹ́ àti ẹ̀fẹ́ kan rí ti Yorùbá mú a fẹ́ kí Nàìjíríà ẹ̀jẹ̀ ń tún sọ mo kọ́rọ̀ mi jẹ́ a fẹ́ kí Nàìjíríà dà wò látọwọ́ Yorùbá a fẹ́ kó dà wò látọwọ́ ó ní condition o ó ní clause látọwọ́ Yorùbá àti pẹ̀lú ìfẹ́ pé àwọn èèyàn wà ń bẹ́ẹ̀ nídìí èyí political power ṣe kókó gan èmi tí ẹ ń bẹ àní bí ààrẹ Tinubu ti ẹ̀ ṣe kankan ẹ̀bẹ̀ kan lèmi ń bẹ̀ wọ́n nígbà tán sì ní agbára tán sì ní tán ń pè ní impact lórí àwọn asòfin kàn jẹ́ kí èèyàn kan kó sponsor bíìlì pé ẹ̀yà tó bá fẹ́ lọ ẹ gbọ́dọ̀ tó yẹ báyìí ọ̀nà tẹ́ ẹ gbọ́dọ̀ gbà ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn fẹ́ dá state ilẹ̀ tóníkálukú ní ẹ mọ yọ state lára state kí ló ṣẹlẹ̀ deputy speaker alẹ́gbìmọ̀ asòfin kékeré house of rep ó jáde ó ní ọ̀nà tán mọ́ gbà rí ẹ gbọ́dọ̀ ní 2/3 àwọn asòfin yín tó wá láti constituency yín ibi tí state yẹn ti fẹ́ wá ẹ gbọ́dọ̀ ní 2/3 senate ẹ gbọ́dọ̀ ní ilé àmúyẹ kàn fi ìlànà lélẹ̀ sínú òfin bẹ́ẹ̀ tí ẹ fi nǹkan kan kún òfin yẹn mọ́ gbogbo àwọn èèyàn náà ń tẹnu àbùkù ba òfin 1999 ẹ kàn rọra fi clause ìyẹn lèmi mọ̀ sí ojú ọ̀nà torí mo ti máa ń sọ bí ìgbà tán ṣé ẹ rí bí ìgbà tán kó gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta bí ìgbà tán kó wọn sínú confine nínú yàrá tán fi concrete mọ́ kò ṣeé fọ́ kò wá ní fèrèsé kò lẹ́nu ọ̀nà wọ́n kàn fi òkékeré tán fi gàgà sí lẹ́nu kékeré lókè títànsán kékèké tó ń tàn wọbẹ̀ tó rú òfin ní mú wọn inú ẹ̀ náà làwọn kan wọ́n ti ní àwọn fẹ́ yọ yàrá síbẹ̀ inú àhámọ́ náà lẹ fẹ́ yọ yàrá sí i ń tèmi mọ́ pé àwọn oní restructure nù wọ́n fẹ́ restructure ebi ní táfẹ́ ní fẹ́ rí ń wà nù ṣé bínú restructure náà ni wọ́n ṣe yìnbọn lu president youth báyìí nínú ẹ̀ àhámọ́ tá à ń sọ yìí náà rè ọ̀rọ̀ rẹ̀ ó tiẹ̀ jẹ́ òye wa dáadáa inú àhámọ́ ni ẹ̀ ń béèrè fún restructure bẹ́ẹ̀ gba restructure náà ọjọ́ tó o bá lóo fẹ́ rìnrìn àjò la Àbújá wọ́n ṣe mú ọ rè ṣùgbọ́n àwa tá à ń béèrè fún mi ìnira ìtumọ̀ ẹ̀ ni pé yàrá ìyá fẹ́ kó ń bẹ̀ bí ààrẹ Tinubu ò bá lè wá kó wa kú ò ń bẹ̀ torí kò sí lẹ́kùn kò sí fèrèsé kán bá wa yọ ẹnu ọ̀nà síbẹ̀ ọ lè fi bá lọ́ọ̀kì sí ṣùgbọ́n kó sàti lẹ́nu ọ̀nà history ò ní gbàgbé wọn pé wọ́n kàn sẹ́nu ọ̀nà sí pé at worst ni o pé kankan tí ẹ yọ ẹnu ọ̀nà náà sì ni ìpèsè referendum nínú òfin ẹlẹ́fẹ́ lọ àbí ó dá ẹ lọ kóye báyìí wá ní iye yín ni ò kìí ṣowó ní iye yín
tẹ́ ẹ bá ti wọ 50 million tẹ́ ẹ sì ní ẹ̀rí àrídájú ilégbìmọ̀ asòfin ilẹ̀ Yorùbá sì fọwọ́ sí, táwọn ọba yín náà fọwọ́ sí, táwọn ẹlẹ́sìn ńláńlá jàǹkànjàǹkàn náà fọwọ́ sí, tẹ́ ẹ pọ̀ níye, tẹ́ ẹ lè prove àjẹmọ́ lọ. ọ̀rọ̀ ó bá dọ̀rọ̀ Scotland àti UK, ilẹ̀ òmìnira tẹ́mi ń jà nìyẹn o. tó bá ti rí jẹ̀ lẹ́yìn yẹn èmi ò lọ́wọ́ sí o, èmi Ọ̀gbẹ́ni Bobby o. mo gbà fọlọ́run látara Sunday Igboho, mo gbà fọlọ́run látara bàbá Bánjí Akíntóyè, nítorí wọ́n fi ọ̀nà òfin tọ̀ ọ́. ẹ rí i pé ńgbà táwọn kan tó ń sọ pé ọ̀rọ̀ àwọn fẹ́ bá yíbò ṣe, mo dúró sàn án ni pé mi ò lọ́wọ́ sí èmi o. torí ìrìn àjò òmìnira yé mi, torí ẹ̀lẹ́mi náà ṣe farakín tí mo wá contribute sí níwọ̀nba tí mo mọ̀. àwa náà kàwé alórí ọ̀fẹ́ àti kàwé gan-an, so torí ẹni mi ò ṣe fọwọ́, mi ò ṣe fẹ́ ogun tèmi, mi ò sẹnukù láti sọ, mi ò fẹ́ ogun. àwọn èèyàn wa wà ń bẹ́ẹ̀, gbogbo wọn bá kó ọ̀tá yóò kó àwọn èèyàn náà tí ìsọ̀tá. ogun ò tí ì dé gan-an, wọ́n ń fogun ẹ̀yìn jà wà ń bẹ́. èmi ò sí náà wọ́n ti ń pe ogun sí Nàìjíríà o, mo sì ti ṣàlàyé ẹ̀, wọ́n ti pè mí lọ́lẹ̀ ní ìsìn tó ti ẹ̀ tí wá lórí ìròyìn tó ń ṣẹlẹ̀ ní ìsìn Nàìjíríà ní ìsìn. pásítọ̀tì green and green tẹ́ ń tàbùkù ẹ̀ tá a ní ò dáa, tí gbogbo wa ń wá pásítọ̀tì ìlú mi kiri ní ìsìn. gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, ó dìgbà tá a bá kọ̀ǹfàmù òwò yẹn délẹ̀. Nàìjíríà náà ti fẹ́ fún pásítọ̀tì wọn lágbára ní ìsìn. yóò kàn lé dédé mọ́ wánu Nàìjíríà kó jọmọ Nàìjíríà, torí pé o ti wá jẹ́ second citizen, o ti ní dual citizenship. ọ wà á lo pásítọ̀tì Nàìjíríà wọlé, ọ fẹ́ lo ti dual citizenship jáde. ṣùgbọ́n a clear ẹjẹ́ àkọ́kọ́ kọ̀ǹfàmù ẹ̀ náà, torí ìyàwó kan ti sọ pé kò rí bẹ́ẹ̀, àwọn kan ló rí bẹ́ẹ̀. àárín méjì mo wà báyìí, ó dìgbà tá a bá kọ̀ǹfàmù ẹ̀ practically ká tó mọ̀. ṣùgbọ́n ibi tá a ti ń kàròyìn lọ náà ni wọ́n ti kọ̀ǹfàmù ẹ̀ fún wa o. àwa náà ó sì ṣe àtótónu níwọ̀nba lé lórí. arákùnrin dẹ̀ ń wò yìí, á sí ohun rẹ̀ sókè, airport ló wà, ó sì ṣe practical fún wa, ó sì béèrè ńbẹ̀ náà ń ṣe ju wa wípé òun gbọ́rú mọ̀ kan, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ náà ká tó fi kún, yóò níyànjú, ẹ mọ́ bẹ̀rù. February 20th, 2025. The time is 10 a.m. 10 to be precise, a.m. At the border patrol. At the border. All right, moment of truth. Hello, good morning. Good morning. How are you? Good morning. I'm doing okay. Here you go. Thank you. Leaving Where are you coming from? from Nigeria. How long did you stay there? I was there for 3 weeks And the person who traveled there? to visit my mother. Okay. Anything bringing back gasoline, you got gas, you have alcohol, No, man. Can you remove your hat, please? I Sure. can take your picture. There's been rumor that I know that they said no dual citizenship for Africans. I know it's a rumor. Everybody's scared. I know it's a rumor. Thank you, ma'am. I appreciate it. Where do I get my bags? Next week, told you where your bags are. All right. Thank you, ma'am. I appreciate it. So, my people sharing unnecessary rumor. I just crossed the border now, which is the Department of Homeland Security. My dual citizenship was honored. This is 10:10 a.m. February 20th. I'm at Chicago O'Hare. Please stop spreading unnecessary rumors and lies. I know a lot of people don't like the administration, but hell, we need to let's stop looking like we are not educated. It's a shame that we Nigerians are even carrying, especially the more educated ones, carry unnecessary rumors. ó náà lẹ́ti gbọ́ yẹn o, ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀ practical àwọn àmúwá gẹ́gẹ́ mo sì rí lánàá, àti wípé wọ́n tún wá ní ó láfikún o, wọ́n láwọn tí wọ́n bá gba pásítọ̀tì wọn tí wọ́n rè é claim asylum
ní ibikíbi tó ti reclaim ẹ̀ ó lẹ́tọ̀ọ́ àti lọ ìlú rẹ̀ directly níbi tó ti sọ fún wọn pé ewu ti ń lé ọ bọ̀ ó lè lọ directly. Wọ́n tún wá fi kún wípé gbogbo wa láti mọ̀ yẹn tẹ́lẹ̀ wọ́n wá fẹ́lẹ́ ìkún wọn ní ìbàdá wípé oúnjẹ ọbẹ̀ ẹnìkan ti fẹ́ mọ ọ̀rànjú ní ìsìn wọ́n ní wọ́n tó bá ń lọ Nàìjíríà gbogbo passport ibi tó bá ní lọ́wọ́ tó yàtọ̀ sí ti Nàìjíríà tó bá fi ti Nàìjíríà wọlé wọ́n ní tẹ́ndà kejì náà kan lù wọlé o ṣé ti sóyè máa yóò easy láti mú ti Nàìjíríà dání fi wọlé ò ní ìdí visa torí passport ìlú rẹ̀ gangan ni ṣùgbọ́n torí lórí passport ìlú tó ti ń bọ̀ tó ti jẹ́ second citizen orúkọ country rẹ̀ ó sì wà lórí passport rẹ̀ o lóòótọ́ ó jọmọ UK ó jọmọ USA ó jọmọ Canada ṣùgbọ́n Nigerian gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò sì show lórí dátà rẹ̀ nídìí èyí wọ́n ní tó bá ti ń lọ kúkú mú méjèèjì lé lọ́wọ́ yìí tó bá wù wọ́n kàn lù ń bẹ̀ wọ́n ní ó dáa torí bó o bá lo ti Nàìjíríà lọ tán lù wọlé tó o bá fẹ́ jáde wọ́n ní wọ́n ní ìlú jáde tó o bá lo ti citizen kejì o wá di ṣẹ́ríkò tí ó ti fẹ́ lọ́jú pọ̀ ó lo ti Nàìjíríà wọlé wọ́n lù wọlé o ò fi sí ìgbà tó wá fẹ́ jáde ló ṣe wàá mú ti citizen kejì jáde ó wá mú ti Nàìjíríà pamọ́ wọ́n wá lù yẹn jáde wọ́n ní mú méjèèjì nìyẹn lọ́wọ́ ó bá wù wọ́n kàn lu méjèèjì wọlé bó o bá máa jáde náà mú méjèèjì nìyẹn lọ́wọ́ èyí tó bá fẹ́ wọ́n wá lè lo ti citizenship ìlú mi yẹn lé ibi tó lọ yẹn torí bí ìgbà tó ọmọ ìlú yẹn òun padà síbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn ni ṣùgbọ́n kàn náà mọ̀ wá bí ọ pé orí citizen orí passport rẹ ìbò ló jáde tí ò sì sí stamp pé wọ́n lù wọlé ní Nàìjíríà ń bẹ̀ wá fẹ́ lù jáde láti Nàìjíríà wọlé sílùú yẹn padà tí sì sóun ló lò láti jáde kúrò ní USA fún àpẹẹrẹ tó ti yé yín wọ́n ní kúkú kó méjèèjì ní lọ ó bá wù wọ́n kan lù kan ó bá wù wọ́n kan lù méjèèjì wọ́n ní kò sí problem nù kéèyàn ní kinní méjì o ẹ mọ́ sẹ́ndì ìròyìn tí ò ṣe mọ́ o. Ali green yẹn la sì ń lò inú Nàìjíríà ní Yorùbá wà ẹ mọ́ jẹ́ á pé ogun bí ó bá tiẹ̀ wà á já wọn kó tọwọ́ ara wọn wá àwọn tèmi ni mò ń bá sọ̀rọ̀ o kì í ṣe everybody o mo fẹ́ kán káwọn èèyàn mọ ibi tí mo dúró sí gan kán lè pè mí lọ́lẹ̀ dáadáa ẹmbásí ń pe ogun náà bóyá ó ti ra ogun pamọ́ síbì kan ó sì ṣe èyí tó fẹ́ kógun ja Ìbàdàn lọ́jọ́ sí bàbá wa Bánjí Akíntóyè àwọn tèmi ń wò nù n ò wò yẹn kankan bàbá wa Bánjí Akíntóyè wọ́n jáde wọ́n tẹnu àbùkù lù àwọn ò ránṣẹ́ o àwọn ò kógun ja Nàìjíríà o bàbá wa Sunday Igboho náà jáde àwọn ò mọ̀ sí o àwọn tó lọ Ìbàdàn tó fẹ́ lọ gbàjọba àwọn ò kógun bọ́ Nàìjíríà o torí ẹ̀ ló jẹ́ kí inú mi dùn pé dá àwọn alálàáfíà ni mo fẹ́ bá tò ṣùgbọ́n tó bá ti ń di kó lè dogun kó dogun kó lè dọ̀tẹ̀ kí àwọn èèyàn tó wá sórí ẹ̀rọ ayélujára wọ́n á máa fi ẹnu pé ogun lójú tèmi bí ìgbà tó jẹ́ wípé ẹni tá a fẹ́ sun tó ń fepo para ni àlàyé mi ti ń pọ̀ jù ṣùgbọ́n tó bẹ́ẹ̀ lórí ìrìn àjò òmìnira ó jù bẹ́ẹ̀ lọ kó lè jẹ́ kó ń bẹ̀ ẹni tí ó yè yóò yé ó dẹ̀ jẹ́ wá sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ẹjẹ́ á dé ọ̀dọ̀ ọ̀rẹ́ olóògbé Mohbad níbi tá a ti gbọ́ pé ó mọ̀ ti wọ́ ìyá Mohbad yẹ olóògbé lọ sí ilé ẹjọ́ ó sì ń béèrè fún owó ìtanràn 50 million owó kíní wọ́n ní owó tí kò dín ní mílíọ̀nù lọ́nà 50 náírà ní owó dùn ní Ibrahim tí gbogbo ayé mọ̀ sí prime boy tí í ṣe ọ̀rẹ́ olóògbé Mohbad ló ń béèrè lọ́wọ́ ìyá olórin náà báyìí o fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ làwọn èèyàn bá ní ibo ló fẹ́ kó ti rí pé ibo ló fẹ́ kí ìyá Mohbad ti rí ṣé ìyá Mohbad ju ẹni tó ní 10 million lọ́wọ́ àbùgbọ́ fìrìfìrì wípé wọ́n pín owó kankan tẹ́ ò bá gbàgbé oṣù káwọ́ ọdún 2024 ní prime boy tó náà ń kọrin fi ẹ̀sùn kan ìyá Mohbad Abọ́sẹ̀dé bó ti ẹ̀ pọ́n fẹ̀sùn kan náà kò lọ́wọ́ nù kú ọmọ ìyá yìí ṣùgbọ́n náà ti wá ń fẹ̀sùn káńtá ìyá Mohbad báyìí. Adéyẹmọ Alọ́ba pé ó bà òun lórúkọ jẹ́ nígbà tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ikú Mohbad. Prime Boy sọ nígbà náà pé ìyá Mohbad kéde pé òun àti olóògbé ní aáwọ̀ kan táwọn ń fà gbọ́n sí omi òtó nígbà náà nígbà tí olóògbé wà láyé. Ó ní ìyá Mohbad sọ pé òun máa ń bá olóògbé jà pé kò tọ́jú òun lòun á wò pé ṣé nání òun ni.
bákan náà ló ní ìyá Mohbad sọ pé àwọn kan gba òun nímọ̀ràn láti tètè sá lọ lẹ́yìn ikú Mohbad pé òun ò sì sá lọ kí wọ́n má ba àfúrá sóhun nípa ikú náà. Ó ní ọ̀rọ̀ náà kó ìdọ̀tí bá orúkọ òun ó sì bá òun jẹ́ lójú àwọn èèyàn tó fẹ́ràn òun gẹ́gẹ́ bí olórin. Primeboy ṣàlàyé pé ìyá Mohbad mọ̀ọ́mọ̀ sọ ọ̀rọ̀ náà láti fi bá òun jẹ́ ni. Àwọn ọ̀rọ̀ náà ló ní kí ìyá Mohbad ṣe àtúnṣe lórí rẹ̀ kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́ láàrin ọjọ́ 7 tàbí kó ṣetán láti fojú winá òfin. ọ̀rọ̀ òun ni Primeboy ti wá sọ di nǹkan báyìí pẹ̀lú bó ṣe ń béèrè mílíọ̀nù lọ́nà 50 náírà lọ́wọ́ ìyá ọ̀rẹ́ rẹ̀. Kó jàlódé tó nímọ̀dòwe kó náà wọ́n mọ̀ fi sókínkín bàdí jẹ́. Kò sẹ́ni tó máa bà lórúkọ jẹ́ tínú rẹ̀ ó dùn ṣùgbọ́n ẹni tó sọmọ nù náà kò sí tí ò lè sọ nínú ìbànújẹ́ nínú ìpòrúurú ọkàn. Wọ́n bá délé ẹjọ́ náà wọ́n bí wípé nínú kọ̀ǹdíṣàn wo ló ṣe sọ̀rọ̀ yìí gbogbo ayé ló sì mọ̀ pé ó ń gírífù ọmọ rẹ̀ lọ́wọ́. Nínú ẹ̀dà ìwé tó fi kéde náà ti ní mílíọ̀nù lọ́nà 50 náírà ló ń béèrè lọ́wọ́ ìyá Mohbad láti san fóun fún ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ tó sọ nípa òun nínú fídíò kan lọ́jọ́ 22 oṣù kẹta ọdún 2024 yín pọ́dún kan lọ. Ìwé náà sọ pé láàrin ọjọ́ 42 ìyá Mohbad gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ìyá Mohbad ò kó ọ̀rọ̀ rẹ̀ jẹ o. Ó lára òrọ́kùn ara òradìẹ láti orí àwọn òbí ọmọ náà ìyàwó rẹ̀ Wùmí àbúrò rẹ̀ Àdúrà àti Primeboy ọ̀rẹ́ rẹ̀ àtàwọn míì tó jọ́rẹ́ rẹ̀ tán yọjú àtàwọn míì tó yọjú tán ṣèlérí ṣùgbọ́n tán mú lè rí iṣẹ́. Àwọn ó ṣe gbá àwọn ó ṣàwo àwọn ó ṣe kòkó bàbá àṣàṣùn tí Mohbad gan bá ń wẹ̀yìn wò ní ìsìn yóò wà very very disappointed. Yeah, Mohbad. Somebody's going to be watching this cynic and say, so why don't you just do the DNA test? So my lawyer wrote them a letter that his client is ready for the DNA. That is the beginning of the problem. Okay. My father-in-law granted like 15 interviews in a month. So because he knows that you're not ready for the DNA oh test, my so God, he ramped up the backlash was, oh my God, he went almost everywhere. Almost every TV station to talk about this DNA, to defame Liam, to say so many things. He even went as far as saying my husband wanted to throw my baby inside Third Mainland Bridge. After they received that letter. So his lawyer also sent a message to my lawyer and they listed their conditions. What are the conditions? They said once the DNA is done, he said I should not tell the public the result of the DNA, that it should be between the two parties. I don't understand. So he wanted you to go and do a DNA and then not to tell the public that... The thing is, he knows that Liam is his grandchild. But that doesn't make sense because... He knows that once DNA is done, yes, the attention will be shifted from him to Liam. Like most of my husband diehard fans just want to know if this child truly belongs to him. So once they know, the matter is ended. He knows that the DNA, that is the tool, that is the only tool he has been using to fight us. Yeah. And he knows that once the DNA is done, the attention will be shifted from him to Liam. Because Liam is a baby. Yeah. He needs all the love and attention from people. So one of the things you declined was not to talk about Not to talk about to anybody, not even the press. Secondly, he said I should not sue him once the DNA is done. Alright, so I just watched the interview Mohbad's wife did with one guy like that. And I will tell you that a lot of things was revealed in that interview. And I will tell you in full confidence that there are a lot of things that these people are not telling us. But if this lady continue to do interview, the truth going to come out slowly, just like some truths don't come out from this one now. Now, let's start, yeah? I'll play 2 videos from the interview. Let's start with this one. Do you accept the results of the coroner inquest? I mean, that is another question. That is another oddful question because I knew that there is a nurse involved in this case. You know, he reacted to rejection. And since my husband, even the night my husband died, that my father-in-law got to the house, you know, the nurse even narrated everything that happened to him. In fact, my husband's manager wanted to get the nurse arrested that night, but he asked us to let her go. That he does not have any business with her. Your father-in-law asked them to let the nurse go. That we should let her go. That he doesn't have any business with her. And you know, even despite the begging, that you know, a lot of people begged him not to bury my husband that night. So now they see a lot of things have been revealed. Now I wrote a lot of questions to ask. First things first, she said a nurse was involved in the whole thing. Secondly, she said she knew he reacted to an injection. She said it in more than one places, and I'll play the other side. Now I wrote a lot of questions. Now she said the nurse narrated what happened, waiting by Mohbad to Mohbad's father when Mohbad came in that night. So she established Mohbad by that night because there was a part where she said even the night that my husband by, so 90 nights he by. Then she said when the husband and father come, the nurse narrates what happened to Mohbad take by. Now the question is, since he reacted to injection 1, what did the nurse narrate about Mohbad by? What did the nurse tell Mohbad father? That's number 1. And since you were with them throughout before the nurse came, since you were with them,
What happened there? Unless if you say you are not there. But the way you narrated the story, it's as if you were there. Now, what happened there? That's number 2. Now, you said your husband management wanted to arrest the nurse. Why did they want to arrest the nurse? You said that your husband management wanted to arrest the nurse. That means the nurse don't do something where it leads to the boy pie. So, wait till make the one arrest the nurse. What happened that night? Una never still tell us. Now, who are the people in that apartment? Since you said the husband management, meaning the management of Mohbad was present in the house when the nurse came and before the nurse came. Exactly. So what happened before the nurse came and why did they want to arrest the nurse? Now, from Mohbad dad, when they narrate what happened to Mohbad to you, according to what she's saying, why did you say that the nurse should be let go? Why you say may they release the nurse, may the nurse they go? Why you say may they release the nurse? Because for them to say they want to arrest the nurse, it means that the nurse don't do something very bad when led to the boy pie. So why did you say they should let the nurse go? Now, let's go to the next part. Let's play this side. So, you know, the fact that the autopsy results came out inconclusive is one thing I don't, you know, it's hard to accept. Because I knew so well that my husband actually had an injury from the fight he had with his friend. Had an injury? His name is Prime Boy. Okay. And I also knew that he reacted to an injection. Because my husband was fine before the nurse came, although he had an injury. In fact, the day he died, he had a podcast with one girl. What's the girl's name? Susan Pog. Pajok, yeah, I think, yeah. I don't know. Now, He has a podcast. see, a lot of questions. She has repeated that he reacted to an injection. But before this, she said he had an injury from a fight with his friend, Prime Boy. He had an hand injury, yes? That's number 1. Now, she also repeated that he reacted to the injection that the nurse gave him. Again, she now said, my husband was fine before the nurse came. So if your husband was fine, why did they call the nurse to come? Because person where they heal and hearty, they don't go call nurse for him now. Now person where be say, it is sick, or he get emergency, or he need to check up, now they call nurse for, make on check. She said he was fine before the nurse came. So why did the nurse come if he was truly fine? wo ẹ wọ́n fà wá sẹ́yìn gbogbo òbéèrè tẹ́kàn ń ta tó tọ́nu lórí ẹ̀járe ẹ wọ́n fà sẹ́yìn ń tá a fẹ́ ni pé autopsy gangan kó sì ṣe DNA kílẹ̀tọ̀ náà ṣe DNA àtọ́ yẹ pé tíwọ náà ti mọ̀ pé tí bàbá ọkọ rẹ̀ fẹ́nu àti pé tí ń dúró dènù tó bá sì wá gbé on condition pé tí DNA bá jáde tó bá jẹ́ ọmọ àbí nígbà tó bá dáwọ́ lójú pé ọmọ rẹ̀ ní Liam wo sì ṣe DNA kọ́rọ̀ tán lẹ̀ gbogbo yín ṣe wá ní lọ́wọ́ tẹ́ di ẹrú báyìí ó gbọ́wọ́ ló ní lọ́wọ́ àti bàbá àti kìnnìjàre. ó dá àwọn ẹja kó bẹ́ẹ̀ já lọ́dọ̀ Portable àfihàn Portable wọ̀nyí báyìí bó ṣe lọ àti ohun tí agbẹjọ́rò sọ àti Portable náà tó ní owó lòun wá ní ìsinyìí ẹjọ́ ti tó lẹ́yìn ìgbà tó ń gbóní dúró ẹ̀sùn 5 náà fi kàn kí wá láwọn ẹ̀sùn yẹn táwọn èèyàn ò mọ̀ torí wọ́n fẹ̀sùn pé wọ́n rí ìbọn lọ́wọ́ rẹ̀ kì í kàn sí pé ó ná àwọn agbèfọ́bá tó ń ṣiṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ town planning iṣẹ́ yẹn nìkan o ẹ bá ń tẹ̀sí ilé ara rẹ̀ já gbọ́rọ̀ lẹ́nu òun níbi tó ti ń dàpàrà àti lẹ́nu agbẹjọ́rò kan tó ń ṣàlàyé rẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́. I fancy me, alhamdulillah for everything, who God get everything. Ẹni tó bá nídìí owó tó ń wówó kò ń wá wàhálà o. Ẹ wá inú mi ẹnu àṣẹ ni o, mi ò wá wàhálà mọ́. Owó ni mò ń wá báyìí, ẹ pariwo owó. When you see me, don't say wàhálà. Call money, owó ni mò ń wá báyìí, I'm looking for money. Ẹni tó ń wówó ń wá wàhálà. Tó bá dé láfẹ́ ń wá, owó là ń wá. Ọmọ ẹ̀gbẹ́ àkọ́kí gbàgbà kó gbà o, gbàdàgbò jàpí kò fi sa wàhálà o. Owó là ń wá ọmọ ìyá mi o. Tó o bá rí mi má pariwo wàhálà o. Ṣó gbà? Ọlọ́run ní járí wàhálà o. Ṣó gbà? Owó là ń wá. When you see me, call me, owó là ń wá. God bless you, fancy me. No go spoil for una. I love you people as una love me. God love you, everybody. God love you. God everything. Call God. Holy God. Holy God. What happened? The state took over the matter from the Commissioner of Police
And as it is now, the matter is with the state government. They are the one prosecuting. So that was why the court stood down for the state to bring a proper charge before the Honorable Court. How many charges? There were 5 count charges against him and others that were arraigned last week before this Honorable Court. What are the charges? The first one is that there was conspiracy. You know, when crime happened, they will say that 2 or 3 people conspired to commit the offense. So there is conspiracy, there is assault, there is possession of cutlass to injure some persons. So that is the charge before the court. So what is the latest development from the court? As we prayed this morning, he has been admitted to bail, and he will come to court on the 5th of March for the trial of the matter. What are the conditions given for the The condition of bail is that he is admitted to bail in the sum of 2 million naira. You provide one surety in like sum. Then the surety must be a reliable person. And the bondsmen of Ogun State particularly will stand as surety for him. Since we are told that we should not talk to the media. Yes, the order from the court. He has been warned. We have told him before that when a matter is in court, you don't say anything about it until the final determination of the case. And the magistrate, in his wisdom, ordered him that he doesn't want to hear anything concerning this matter in the media, and he should not interfere with the case. He should not fight with anybody. Though he has not been fighting with them, but court has told him that he doesn't want any comments about the present charge until the case is finally disposed of. ó náà lẹ́tí báyìí wọ́n ní nígbà tí Portable gan sọ̀rọ̀ ó ní ayé ló ṣe láti láfi kó ayé ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀ ó ní bó ń ṣe wà ayé ló sọ òun di bó ń ṣe dáa ó náà pàyà àwọn ọmọ àwọn ọlọ́mọ òrukàn lòun ó ní torí ẹ̀ lòun ṣe sọ wípé orí òun ò pé ó ní kò sí nǹkan kan tó ṣe òun ò sì lo oògùn wèrè ó ní kò òun làlá ń gànà ó lóun kàn fi wá òun fi ń wójútù sọ̀rọ̀ ara òun ní Portable ló sọ̀rọ̀ níwájú onídàájọ́ OL òkè tí ilé ẹjọ́ májísírèètì ìpínlẹ̀ Ògùn tó wà nílùú Abẹ́òkúta láti lè fi ètò ìlera ara rẹ̀ lélẹ̀ lórí fọ́nrán tó ṣe síta láìpẹ́ yìí wípé òun ní káàdì ní ilé ìwòsàn Arrow níbi tí wọ́n ti ń tọ́jú àwọn alárùn ọpọlọ. Portable ló ń jẹ́jọ́ lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀ láti ìwà ìbàjẹ́, ṣíṣe ìkọlù pẹ̀lú àdá àti ìbọn ó di 2, dídá àlàáfíà ìlú láàmú ó di 3 àti dídí àwọn òṣìṣẹ́ ìjọba lọ́wọ́ iṣẹ́ wọn ó di 4. Onídàájọ́ òkè tó gbé ẹjọ́ náà lọ́jọ́bọ̀ 20 oṣù kejì ọdún 2025 sọ pé kí Portable rí dájú pé òun tẹ̀lé àwọn ìlànà béèlì rẹ̀. Wọ́n ní kò gbọdọ̀ fẹnu já wáyà kó mọ́ fẹnu warọ́ọ̀fù lórí ẹjọ́ yìí ó títí táwọn ò fi pè ní March 5 kí ẹjọ́ wá bẹ̀rẹ̀. Ó dá bẹ́ẹ̀ ó dá o ẹjá mọ́ wọnú ìròyìn mélòó ló kù ńlẹ̀ ká kẹsẹ̀ járí lórí àwọn ìròyìn tòní àròjọ mùsùlùkùn báyìí ẹ bá yọ ẹjọ́ ẹ bá wa pín kó kálé kó ká oko. Ní báyìí ẹjá wá dọ́dọ̀ Natasha àkọ́kọ́ fi fọ́nrán ibi tí ẹ̀san ti ké lórí Àpábíò. Wọ́n lápábíò náà ó ti gbéná wojú olórí ilé ìgbìmọ̀ asòfin gbà náà Bùkọ́lá Sàràkí. Wọ́n ní ó fààyè rẹ̀ lẹ̀ ó rè jò mọ́ wá ní kí ló wà nú àyè sọ wọ́n bá wọn ṣe nǹkan sínú àga yẹn tán bá ti délé ìgbìmọ̀ asòfin ni tán ìfífẹ́ kúrò lórí àga wọn. Bílẹ̀rù sì mọ́ bá nǹkan mọ́ lè jókòó lé nǹkan lórí àga alága ayé le àwọn náà bẹ̀rù bẹ́ẹ̀ wọ́n lè jókòó lé nǹkan lórí àga alága yóò sì lọ ọ̀nà rò lẹ́yìn ẹjẹ́ àtẹ gbogbo ẹ̀ sí ilé agbára àkọ́kọ́ fi fọ́nrán yẹn hàn yín wọn àti ibi tí VDM ti ṣàlàyé ẹ̀ díẹ̀ léèbù. Bẹ́ẹ̀ náà láwà dé ọ̀dọ̀ agbẹnusọ National Assembly fún ilé ìgbìmọ̀ asòfin. Òun náà sọ̀rọ̀ ó lọ́rọ̀ ti yanjú nígbà táwọn ìṣòkù pé ìtẹ́kù ni ariwo ìtí sí pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ariwo máa ń jẹyọ nílé ìgbìmọ̀ asòfin. Ó ní eléyìí ló ti hàn gbangba pé èèyàn abẹ̀mí làwọn wọn ní ẹ̀ka rẹ̀ ẹ̀kọ́ àtótónu ó ní ṣùgbọ́n àwọn ti yanjú ẹ̀. Ẹjẹ́ àgbọ̀ pápá àfà bá a bá dé káwa mọ̀ dágbére lórí ètò. You can go to your seat. Then when you get your seat, I'll recognize you. I sat next to Senator Kwankwaso until I was led by the sergeant at arms that this is my seat. I asked the clerk whether he allocated that seat to you. He said he didn't. He told me he would prefer to sit here. So I said there is no microphone there.
but he said he will still prefer to sit there. If there's been a senator that have allowed to speak without a microphone, state. That's never happened in this chamber. All we said is there's no microphone where you are. Go to a place where there's one and you can speak. Now you have the floor, speak and let us make progress. I want to apologize to my colleagues if I raised my voice earlier, and to say that until the Senate is well reconstituted and the sitting arrangements well arranged, I want to hold my... Our former Senate President, Senator Ahmad Lawan, chooses to be sitting at the bar. The duty of the presiding officer is to realign, rearrange, and when it is done, it is the duty of the sergeant at arms to lead you if there is any confusion at all, if there is any problem at all, to sort you out. And when the sergeant at arms cannot sort you out, then you revert to the leadership. But like you rightly asked, my sister, is that the issue of city shouldn't even be a priority. Number one is that the leadership can use any criteria in city. They can say ranking. They can say, okay, ranking, 2 times, 3 times, sit here, then newly come, sit here. They can use that criteria. They can decide to say, we want to use according to alphabetical order. They can use that one too. Once they do that one, and you know that is what they have used, then definitely we comply, because it becomes the rule of the Senate. The National Assembly is not a graveyard. Okay. So people will raise voices at times, and then when we raise voices, we are human beings, and then the raw materials to lawmaking is human beings. And then when it is human beings, we have different people, different approaches to issues. So the words of the Senate President, a recompense against, it's not a recompense against the senator, because her colleagues from Kogi State, Senator Issa Ibrahim, representing others, had already tendered apology on her behalf, and then the Senate as a whole had already accepted that tendered apology. Ó dá ọlọ́run ti níyẹn o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa ṣètò ní o, ìpàdé ọlọ́mọ ìlú, ìpàdé ilé aláyọ̀, ibà ròyìn náà ní ibà bí wọn lébẹ̀ bá yẹn nànà ibà kánjú abẹ́ǹkó, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mìíràn tí kú yóò àti nira wa lónìí, Ọlọ́run ó tún gbà wá láàyè, á tún nira wa ń gìnìgìnì lọ́la, mo láìkí bẹ́ẹ̀ sí gbára lẹ̀. Ó yẹ ẹ̀yin náà ìsọ nínú kọ́mẹ́sì ẹ̀sán kẹrin mọ́ rìn mí gìnìgìnì ń bẹ̀, mo gbára lẹ̀ ń bẹ̀ bàbá jọ débẹ̀. Yóò dá fún yín. I love you and I see you tomorrow. God bless you.